ọjọ́bọ̀ ní gbogbo inú oṣù kọkànlá yẹn ọjọ́ Thursday kẹrin ọjọ́bọ̀ kẹrin ọjọ́ Thursday kẹrin ni wọ́n mọ̀ sí àjọyọ̀ ohun tó ń pè ní Thanksgiving lọ́dọọdún ní Amẹ́ríkà ní USA ní o mo á fi eléyìí mo fẹ́ fi wọlé lórí ìròyìn lérèfé lónìí. mo fi kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáyé. mo kọ́kọ́ mo fi kí àwọn èèyàn mi ná, mo fi kí fámìlì mi gangan mọ́ mi àti àbúrò mi àti ọkọ rẹ̀ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá torí nílé lóko lẹ́yìn odi wọn nílé láti kẹsàn-án ròde kí n gbé happy Thanksgiving ní gbogbo Amẹ́ríkà. gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Amẹ́ríkà tẹ́ jẹ́ ọmọ Nàìjíríà tẹ́ tún jẹ́ ọmọ Amẹ́ríkà gbogbo yín pátápátá la kí. A fi ìdùnnú wa hàn bẹ́ẹ̀ náà ni abayín yọ̀ o àní báyín péjọ fún ìbànújẹ́ irú táìmì iná máa jẹ traditional food Amẹ́ríkà. ẹ máa jayọ̀ ẹ máa sayọ̀ lọ ẹ máa ṣe fàájì lọ ẹ máa gbá ẹ máa mú nǹkan ló kọ́ mi ẹ sáàdà ọkọ̀ Ọ̀gbẹ́ni Bobby bẹ́ẹ̀ bá dé White House náà ẹ dákọ̀ mi ń bẹ̀ wọ́n mọ̀ mí àbí kẹ́ ẹ dákọ̀ mi àtàyà. ó dá ẹ káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní o nínú abala lérèfé náà la gbà wọlé o. ní pápápá ẹ jẹ́ n fi àkóyì kí ìyá wa Sadé Lótò olórí níyàn ìyá ọba láàfin adúpẹ́ pé Ọlọ́run dá yín sí ààrẹ mi ṣe lè yá tún pèsè mi. Happy birthday to you ìyá wa olólùfẹ́ wa ni wọ́n ara àwọn tó dúró tìwà gbámgbám tọ́lọ́run ti fi tìwà nù adúpẹ́ èèyàn láṣọ mi akin happy birthday o àgbàdúrà fún yín pa àní fi yín ṣàwátì irú ọdún kan ẹ pẹ́ fún wa o àátúnbá yín ṣe next year láti Ọlọ́run Èdùmàrè. Happy birthday once again. ó dáa nípa àpapọ̀ ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ wa máa gbé yín rìn nínú abala lérèfé eléyìí tá a kọ́kọ́ múlò lónìí fọ́nrán tá ẹ̀ ń wò yìí náà ni ẹ ti ń wò already. ó náà ní ti ọmọbìnrin kan o tí wọ́n ní ọmọ fẹ́ béèrè níbi ìpàdé kan tí wọ́n ti ní gómìnà Sanwolu wà ń bẹ̀ àfi bí ó ṣe súnmọ́ gómìnà o tó sì fẹ́ ti máìkì bọ́ gómìnà lẹ́nu kí ló fẹ́ béèrè tí ò lè dúró láàyè rẹ̀ láwọn èèyàn bá yá sáré mú wípé ẹ mọ́ fojú obìnrin nìkan wò ó kó má yẹ pé nǹkan kan ń ṣe àbí wọ́n ránṣẹ́ ni ó ti wà aggressive ju kí ló ṣe ọ́ lọ́rọ̀ kan ẹja sí máìkì òkè ká gbọ́n tó ṣẹlẹ̀ láàrin wọn. I'm smart enough to ask a question? Sir? Okay. So, what are you going to do about housing? Landlords get the right. What are you going to do about it? Where's she going? Oh, not yet. Sit down. ó náà lẹ́rí yẹn o eléyìí ò bójú mu torí ààyè ti gbàjú ṣùgbọ́n fọ́nrán tẹ wá wò yìí ọ̀rọ̀ ilé náà ni housing nǹkan sóun náà ló ká lára débi wípé ó fẹ́ rè gba gómìnà lójú ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò tún ti fẹ́ ajá kẹ àwọn ọmọ Ìgbò kan kámọ́ kó gbó wọn pọ̀ kí ló ṣe tán ṣe rí kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ wá àwọn prime minister wọ́n máa ń bọ̀wọ́ wọ́n máa ń ṣe èwo ní aggressiveness eléyìí náà ti bọ̀ ọ́ eléyìí ti pọ̀ jù ó ti pọ̀ jù ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà wọ́n bá sì tún kó ọlọ́pàá sí gbogbo àráǹdì wọn ní ìsìn àbáwọn àmì tán jẹ́kẹ́ dọ́dọ̀ wọn eléyìí ti wà aggressive jù náà ẹni tí ò jẹ́ nǹkan kan gan tí ìṣe gómìnà tán bá ṣe báyìí na máìkì sí ó yẹ kó tètè ya wábi gbà ẹjẹ́ àpò mẹ́gàdé ní báyìí ẹjẹ́ àbùsẹ̀gàdà ká dé ọ̀dọ̀ àwọn haúsá ìkànnú àwọn ọmọ haúsá lóbìnrin ìmọ̀ ń para àwọn fúlàní ní sì ń tẹnubà àti ẹ̀sìn ẹ mọ̀ jẹ́ ń fẹnu sọ́tàn ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tààràtààrà. The Fulanis are hiding under Islam. They are confusing our people, especially the Hausas. They are confusing our people. All the imams in Nigeria, especially the northern part of Nigeria, all of them are Fulanis. They are confusing our people because they don't want us to think for ourselves. They always want us, anything they tell us, whether good or bad, we should just follow them. This thing, it has to come to an end. That's clear. So Hausa people, please, my people, you people you have to differentiate between religion and culture and language. We have to differentiate that because we mix everything together. We mix Islam, we mix everything, we mix religion, not matter of Islam, because they even put hate on us. Anybody that is not Muslim, we should not like him, especially the people that are Christian or any religion that are Hausas. They call us Mabuzawa.
non-religionists. And it's a lie. Just, it's a propaganda. Because they want to rule us every day. We are like a slave to them. It's not that enough. Now they are killing our people each and every day. They are killing our people each and every day. And their people are not talking. Minister, everything has to do with politics. They are the one. Katsina is Hausa land. The people that are doing governor, like the one I know since I grew up, all of them are Fulanis. The 4 governors are Fulanis. Why? Kano is only one Hausa. All of them are Fulani. Even vice governor is Fulani. Olóòlẹ́ ti bọ́ lẹ́nu ọmọ òun o kì í sọ̀rọ̀ nìkan ní sọ̀rọ̀ òkè o àwọn èèyàn jáde láwọn Haúsá ti ń sọ̀rọ̀ òkè gan-an ṣùgbọ́n àdúrà tiwa ni wípé àníṣe ojú tiwọn náà ti ń là àdúrà wa wá ni wípé ọjọ́ kan ó jọ kan táwọn náà kọjú ìjà sí àwọn tí ó jẹ́ Fúlàní tó jẹ́ pé àwọn gangan ni igi wọ́rọ́kọ́ ti ń dáná rú wọ́n bá wù wọ́n kán máa wòran wọ́n bá wù wọ́n kán sùn kán máa hanrun. Ẹ jẹ́ àpò ńbẹ́ jẹ́ ń sáré gbé yín dé ọ̀dọ̀ pásítọ̀ TD Jakes oje tá a ní ara rẹ̀ ò dá lọ́jọ́ sí bàbá ti dìde o. Here we are. Hang tight, sir. He was waiting to get the key to open the car. Okay. I'm grateful to y'all, all the people who prayed, all the people who texted, all the people who had prayer vigils, all the people who were concerned and sent love and sent notes. Just grateful. Thank you. Didn't have to turn out this way. Just grateful. Not afraid to die. Don't want to hurt my kids. And the people who love me, the church who needs me, the world who called me, the God who sent me. Sometimes you just gotta be grateful. Ó ń jọ bí ẹni pàdìyẹ ti di góòlù Nàìjíríà wa adìyẹ ni gbogbo àwọn bọ́ìsì ń gbé kiri báyìí o odidi adìyẹ bíi 3 lélẹ́yìn mọ̀ dì sínú ṣòkòtò wọ́n sì ka níbi tó ti jí adìyẹ ti wá di góòlù sí ẹ̀yìn rẹ̀ ló fẹ́ mọ̀ kó ni àbí adìyẹ fúnra rẹ̀ ó nu ẹ̀ wò bí ṣe ń yọ ọ́ta odidi adìyẹ ìkejì mélòó nù ṣé 3 kọ́ ló ti dìhùn ilé ìní agbára o ebi ní Nàìjíríà ó yáyọ ẹlẹ́ẹ̀kẹta ta òun náà ló ń sọ dìrọ̀dìrọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́ẹ̀kẹta ló yọ ọ́ta ilé ìní agbára Nàìjíríà àmọ́ wá sí nǹkan ó dá Ọlọ́run ó sàmọ̀ sọ adìyẹ náà ń gbé kì í sáàsì èèyàn oríṣiríṣi ẹjẹ́ sáré délé Haúsá padà amú fọ́nrán kan wá fún yín lánàá níbi tí a ti sọ fún yín pé àwọn tí ń yá student lówó tíjọba gbé kalẹ̀ wípé kí wọ́n yá wọn student ta ni wọ́n lọ fi owó ẹ̀yáwó bẹ àwọn Haúsá fọ́nrán rẹ̀ ti jáde ẹ bá ń tẹ́ sílé agbára wa fi confirm ẹ̀ fún yín lónìí ni wọ́n ń kọ́ wọn bọ́n ṣe yá owó nílé Haúsá. Is there a phone I can just hold? So, if you have it, thank you. If you have a device like this, and you go on it, you go online, as long as you have data, and you put in www.nelf.gov.ng, you can sit down and apply for this loan. And for the next 30 to 60 days, if you don't know anybody, you don't see anybody, you don't talk to anybody, you don't leave your room, you will receive an alert on the same phone with your stipend. And you will receive a notification that your school fees have been paid. You don't need to know anybody, you don't need to know the MD. If you never see me again, it won't make a difference to you getting this loan. Isn't that amazing? I think the president deserves a round of applause. So, I'm going to run through this very quickly, all right, because I think that this is one place where, with the dynamism I've seen in the leadership and the students I'm saying here, you're so on the ball, so sharp. You're all so sharp. What happens once you go online, you put in some very basic information. One, we need to know that you're Nigerian. This loan is for Nigerians. Your name is required. We need to know that you've accessed the institution properly. So your JAM is required. But I'll come back to JAM. Your date of birth, your name. And you also need to have your matriculation number or your admission number.
If you have all those things and you put it into the system, we will cross-check it with the information we already have. What's the information we have? We already have data on all of you. Your school has provided us with all the data I talked about. Once you put that information in, it cross-checks with what we have on our database. Once it cross-checks and confirms that it's you, that's why we don't need to see you. It tells us that the person who's applying for this loan, if they have all this information, it must be that person. Don't share your information with anybody so that your identity is not stolen. But once you have that information, it cross-checks with what we have in our system, and it then says, okay, you are allowed to create an account. Oh no, láti rí yẹn o, gbogbo nǹkan náà fi ń bẹ̀ wọ́n lé Haúsá ṣùgbọ́n bá ti jẹ́ other part of Nigeria bó bá wù yín kẹ́ ẹ sí ni ó dẹ̀ já pò ń bẹ̀ já sáré dé àjá o àríbi tán ti ń oyè ilé ìkan nínú ẹnìkan tán ni wọ́n fẹ́ impose láwọn lórí láti wá jọba àjà mo ní sọ wá wà lájà náà mi ò tiẹ̀ mọ̀ náà ṣùgbọ́n ẹjẹ́ àjọ gbọ́ wọn láwọn ò mọ̀ rí kìí ṣe family àwọn wọn ní kó jáde wá sọ̀rọ̀ o ẹ ń bá mọ̀ ọ́n kó fa identity rẹ̀ hàn kó máa lè mọ́ wàá jọba lé àwọn lórí. ẹni kó wá tọ́ka sórí irun ẹ̀ o oore ló ṣe oore ló fẹ́ jí bí o oore ló fẹ́ jí bí o adẹ́tẹ̀ ni wọ́n o olùmẹ̀gbọ́n must go we don't know him o. ẹ̀yin àjàdà àwárẹ̀ àjàdà àwárẹ̀. ó ra ẹ̀ẹ̀kan yọjú ọ̀rọ̀ ara wọn wọ́n bá sì gbàjèjì àbí Fúlàní kó wá jọba léwọn lórí wàhálà sọnù ẹ jẹ́ á lọ sí ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep níbi tá a ti gbọ́ wípé orúkọ tí ààrẹ Tinubu tán fi ránṣẹ́ sí wọn àti èèyàn tán ní kó wá bá wọn kọ lẹ́tà lé lọ́wọ́ wípé àwọn náà fẹ́ fi jẹ Chief of Army ó ní a gbọ́ wípé wọ́n ti buwọ́lù báyìí o Olúfẹ́mi Olúyèdè àwọn ni wọ́n gbapò Lágbájá ọ̀gágun tó dolóògbé láìpẹ́ yìí wọ́n sì ní wọ́n ṣe acting mọ́ o àwọn gangan ní Chief of Army Staff báyìí. ó dáa ní báyìí àwa máa wọnú àkójọpọ̀ ìròyìn lọ ká tó wá máa lọ mo fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí dáadáa tòkè yín ní kẹ́ ẹ wo àwòrán yìí tòkè ní kẹ́ ẹ bá ń wò ẹ rí i pé ọ̀gágun Àbàṣà tó ti dolóògbé nu tó jẹ́ ápù lọ́jọ́ sí bẹ́ẹ̀ náà ni ẹni tí ó tọwọ́ rẹ̀ dolóògbé ìyẹn MKO Abíọ́lá ọmọ Yorùbá tàtà níyàn bàbá wa níyàn èèyàn kan náà lè ń rí lẹ́yìn àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi mi ò ní sọ nǹkan kan táwọn èèyàn sọnù kọ́mẹ́ǹtì nígbà tán lo kìíní ẹ wàá rí pé tìsàlẹ̀ ìgbà tí ààrẹ Tinubu tán wà lẹ́yìn Àbàṣà tán ti di ààrẹ èmi ló kàn ní ìsìn nù ó yá gbogbo ohun tẹ́yìn bá lérò tó yí písọ̀ ìka ẹ mọ̀ bá ń kọ́nu kọ́mẹ́sẹ̀sán kí wọ́n á mọ̀ tibẹ̀ gbé yín wọ inú àkójọpọ̀ ròyìn lọ́dọ̀ gáà mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé adébẹ̀ tààràtàrà ẹ mọ̀ bá ń ká lọ ẹ mọ̀ bá ń kọ́ ìmọ̀ràn yín. Adára ọ̀rẹ́ o adára adára fẹ́gbẹ́ wa o ayé wa kalẹ̀ adára ọ̀rẹ́ o adára adára fẹ́gbẹ́ wa o ayé wa kalẹ̀. Bàbá wa náà ló tún kọ jọ̀wọ́ olólùfẹ́ mi dákun yé máa kọ̀ mí sílẹ̀ sílẹ̀. Ìwọ ni mo fẹ́ràn jù I love you ní gbogbo ayé yìí ṣùgbọ́n àwọn náà lọ tún kọ àẹ̀múra ilé ti pẹ́ àẹ̀múra ṣiṣẹ́ o parapara ṣiṣẹ́ o iṣẹ́ àẹ̀múra ṣiṣẹ́ o iṣẹ́ ó dàpá ló kọ́ orin tí mo fi wọlé nù mo ti kọ tíráàkì mẹ́ta fún yín nínú gbogbo orin bàbá wa yìí ó dà wọ́n forúkọ jọ èèyàn kan àti lo orúkọ bàbá wa yẹn legend a lò wọ́n láti Ọ̀wọ̀ náà ti wá ti wọn ṣùgbọ́n wọ́n wá forúkọ jọra wọn ta ló rántí ẹni tó kọrin ti ẹ̀ rántí orin ẹ̀múra ṣiṣẹ́ o tòrótòrótòró ṣiṣẹ́ o iṣẹ́ ó dá o assignment nù. Fún tòní àná assignment review la ṣe bẹ́ẹ̀ ni ìyá wa Fúnmi Àràgbáyé la mú wá lónìí báyìí bàbá wa yìí la mú wá ìyàwó wọn jẹ́ tó fún yín lórí ìjò ara ọmọ ìlú èbò náà fẹ́ dúdú ni ẹjẹ́ ń sọ́kọ̀ ìyàwó wọn Èkémọdé ló kọ ìyàwó wọn Èkémọdé ló kọ ìyàwó wọn ẹ̀rẹ̀ bá ń wá wáyé bá ń kọ́ta ló kọ́ àẹ̀múra ṣiṣẹ́ òpèrè àwọn orin nù
àwọn orin inú tí instrumentation báyìí tó máa mọ́ yóò jazz afro jazz ni bàbá wa ń kọ. Ó dáa mú kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní o. Ọlọ́run náà ló tún ṣe tó tún mú wa pàdé ara wa lónìí, kì í ṣe agbára wa, kì í ṣe mímọ̀ ṣe wa o. Ìrìn àjò kan ò kéré o, ọ̀pọ̀ kan ń fẹsẹ̀ ẹlòmíì rìn láti bí sàn ó fẹsẹ̀ kọ ó sì nalẹ̀, kì í ṣe mímọ̀ ṣe wa. ń táyé rò pé yóò pọ̀ ó rí wípé Ọlọ́run ti forí ọ̀fẹ́ kún fún ọ. Orí ọ̀fẹ́ ni gbogbo wa rí gbà, àánú la rí gbà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ yín o. Ẹ̀yin lẹ ní ògo, ẹ̀yin lẹ ní ọlá, ẹ̀yin lẹ ní ìyìn, ẹ̀yin lẹ ní agbára. Ẹ kàn yọ̀ǹda owó fáwa káàmọ́ ṣe fàájì sí yín lọ́rùn, kò jù bá náà lọ. káàmọ́ ṣe fàájì sọ lọ́rùn. Ayé ìgbà kan làwọn èèyàn bìlí pé olówó ni mọ̀ dẹ́sẹ̀, olówó nìkan ló lẹ́sẹ̀, pé tálíkà ìdẹ́sẹ̀ ní ìsìn, kò sẹ́ni tí ò fẹ́ lówó mọ́ ní ìsìn. Èkúté ṣọ́ọ̀ṣì gan-an. Èmi pásítọ̀ kan la mú àwọn ìlànà tó ní kán káwọn èèyàn á mọ̀ dáwọ́ ẹ̀mí wọn bọ́ iye ọdún tó ti lò láyé kọ́ wa mọ̀ dá. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ àwọn èèyàn tó mọ àṣírí yẹn, pàápàá jùlọ nígbà tí bàbá yẹn wà ní UK. Wọ́n sọ̀rọ̀ sínú kọ́mẹ́ǹtì lónìí, àmúbọ̀ ara ti dé comment section, àmú àfihàn bẹ́ẹ̀ náà ni lórí comment section. Ẹjọ́ ẹ mọ̀ bá akọ ìmọ̀ràn yín. Àwọn kan wá sẹ́ẹ̀tì ẹ̀rí mi ó láwọn fídíò kan tí mo mọ̀ wò lórí Facebook, kí n tó wò tán àbí kí n tiẹ̀ tó wò rárá kọ́mẹ́ǹtì mo kọ́kọ́ máa ń lọ kí n fi ní òye. Tí n bá tún wá wò tí òye mi, màá tún gba kọ́mẹ́ǹtì lọ, màá lọ wo series of analysis explanation táwọn èèyàn ṣe bẹ̀. Tí n bá sọ fún yín pé ọgbọ́n yín ni mo fi ń sọ fún ẹlòmíì, ò mọ̀ rò pé bóyá mò ń ṣe ni. Inú comment section mo nílò yín. Ẹ̀ ń gbádùn ẹ̀, ara yín lẹ̀ ń gbádùn o. Bẹ́ẹ̀ ni, kì í ṣèmi ni lẹ̀ ń gbádùn ara yín torí tẹ́ ẹ kọ síbẹ̀ lèmi ń tún fẹ́ lójú. Mo ń fẹ́ lójú ni. So pé mi ṣe ń gbádùn ara mi, ẹlòmíà ní Bobby à ń gbádùn yín, à ń ṣe ara wa lájọ ń gbádùn ara wa ni. Eléyìí mo mú ń bí, mo mú lọ́hùn, mo wá kó pọ̀, òun la fi ń ṣàtótónu yìí. A sì dúpẹ́ ibi tẹ́ ti mọ̀ wípé ìdí òótọ́ là wà nù. Tẹ́ ti mọ̀ pé ìdí òótọ́ là wà nù, ohun tá àbá tó, wọ́n ní ọwọ́ mi ò tó, má fi gọ́gọ́ fà á. Ń tá àbá jẹ́ àwọn ò ní pera wa ibi tá a bá ti ń rí gbogbo ọgbọ́n iná láàmú sọ fúnra wa wípé ẹ wá ibi tó ti ń wà rèé, ẹ̀yin ní ṣọ́ọ̀ṣì ọgbọ́n tọ́lọ́hún. Alójú mi sáàárín yín ni ẹ rò pé kíní. Ó ra ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí onípápá, mo dúpẹ́ tànà kí n tún lè dú mi lónìí torí ẹ bá mi pín gan, mò ń rí YouTube ó ń jíṣẹ́ fún mi. Bẹ́ẹ̀ náà lẹ́ ń kọ kọ́mẹ́ǹtì wa sì ṣe ọ̀rọ̀ àwàdà, kì í sọ̀rọ̀ eré. A serious, a sì ń kọ́ra wa lẹ́kọ̀ọ́. Contribution ní bíbá tá à ń dájọ́ yóò sì dáa fún gbogbo wa. Àwọn èèyàn ń ka kọ́mẹ́ǹtì yín o, kì í ṣe fún pé kí Bobby lè rí o àbí káàyà lè lo. Àwọn èèyàn ń kà á, àwọn kan wà ìdí kọ́mẹ́ǹtì náà máa ń lọ pé wọ́n ń wo fídíò yẹn, kò kàn wọ́n. Kọ́mẹ́ǹtì ni ẹlòmíì lè ka kọ́mẹ́ǹtì tí ó fi mọ gbogbo ìtumọ̀ fídíò. Ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bá mi ẹ mọ̀ jò wá gùn, ẹ sì mọ̀ bá ń fa àyè lẹ́kẹ́ ẹ mọ̀ kọ́ clearly bẹ́ẹ̀ bá kọ́ tán ẹ mọ̀ sáré send ẹ̀. Ẹ tún wò tí ibi tẹ́ ti ń táìpù ẹ̀, àwọn kìíní tá à ń lò ní ìsìn, fóònù tá à ń lò ní ìsìn, wọ́n máa ń yí ní tá a bá táìpù ni. O lè táìpù Yorùbá ní ìsìn, pàápàá jùlọ àwọn tá a bá ń táìpù Yorùbá yóò yí sí English ló wà mọ̀ pé ìgbàwo gan ni. Bẹ́ẹ̀ mi gan bá ń kà á, ẹlòmíì ò mọ̀ tún lọ kọ́ sínú kọ́mẹ́ǹtì mi pé ẹjọ́ ohun tí mo kọ́kọ́ nìyẹn o. Wọ́n mọ̀ kọ́ síbẹ̀, ẹlòmíì ò mọ̀ bó ṣe lè edit ẹ̀ kán lè tún kọ. Ìgbà mí YouTube gan ò ní fún wọn láàyè, àná ń fi kọ́mẹ́ǹtì tèmi gan pamọ́. Bàbá wa ní Dallas oríṣi wọ́n sì ti ń sọ fún YouTube àtàyà pé mọ́ bọ́ mójútó kọ́mẹ́ǹtì àwọn wọn gbọ́dọ̀ fi pamọ́ YouTube ni wọ́n mọ́ wá kọ́mẹ́ǹtì kiri ni, kì í mọ́ mo lè lo 1 hour nídìí ẹ̀ pé àyà ilé so ti rí lè á tún lọ wọlé ìtàn YouTube hide. Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi sẹ́yìn Ọlọ́run ṣeun. Ó dá o, ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà ìrànà, ibà Sanwolu, èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò, ibà rìn gínìgínì tí kú mi ẹ̀ tí kú yù rìn gínìgínì. Mo ti fi orin yẹn tí kú yín ẹ bá ń kọ ẹ tó kọ síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni a mọ̀ fi àwọn òròyìn a mọ̀ fi gbéra wa débẹ̀ gẹ́gẹ́ bí òyìnbó fi wá jẹ ibà Sanwolu, ibà gbé wọn débẹ̀, ibà lọ tààràtààrà tó bá ti dọ̀rọ̀ òtítọ́ àti òdodo. Èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò, ibà gbáǹkọ́ gbì, ibà panilẹ́rìn, ibà yọ̀mí kún, ibà ọkọ̀ arúgbó. Mo tún ti dé sí i lọ́rùn gbọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi dà. Ẹ ó yá ẹ bọ́ bí yìí o, kẹ́ kájọ tún foríkorí lónìí. Mo tún fẹ́ gé ní lára yín. Mo fẹ́ fọgbọ́n yín sọgbọ́n, mo sì ti fọ ọwọ́ mi, ó ti mọ́, mo ti wẹ ọwọ́ mi.
ẹbẹ́ ìrìn Yorùbá náà lẹ́ni ẹ̀yin àgbàlagbà lẹ́ni ọmọ tó bá mọ wọ́wẹ́ yóò bá gbà jẹun ẹ̀yin àgbà náà sì rèé mo ti rèé fọwọ́ o èsè tún mo òwe nù ó dá ogun àná làmọ̀ tún mọ̀ ẹ́ ó dá o àwọn àkórí ìròyìn táyà ti kólẹ̀ sórí tábìlì mi tó fi ṣe àpèjúwe ó ní iye kọrin àjúwéjúwe ẹlẹ́wùmọ́lé wa ó nítorí ẹ̀ ni òun ṣe kó àwọn àkórí ilẹ̀ kí n lè fi júwe ibi tá à ń lọ fáwọn tèmi mo ní ó ti ẹ̀dá máàpù nù ìgbà tí èèyàn bá mú máàpù dání ó ti mọ ibi tó ń lọ nù. àwọn ìròyìn tá a mọ̀ kó dálẹ̀ àwọn ìròyìn tá a mọ̀ mẹ́nubà lónìí àkọ́kọ́ ẹ̀ báyìí ẹ̀ báyìí ẹ bá pín kókálókókákó ẹ mọ̀ bá kọ àwọn ìmọ̀ràn yín sínú comment section àyá nílò ẹ̀ àkọ́kọ́ nú ẹ̀ ó náà ní ti ọ̀rọ̀ ẹjọ́ kan tó jẹyọ lórí ọ̀rọ̀ Sanwó-Olú lọ́jọ́sí wọ́n wá ń kọrin fún gómìnà Sanwó-Olú pé kí ló ń bà ọ́ lẹ́rù kó wí ẹ̀rù kò sínú ọkàn mi torí immunity wà fún ọ ò ẹ̀rù kò sínú ọkàn mọ́yì ní bá ṣe mọ́ kọ́ kọ́hún nínú ní kìrìsìtẹ́nì ṣùgbọ́n wọ́n ní kí ló ń bà gómìnà Sanwó-Olú lẹ́rù kò tí ì ṣe second term tán ó sì bẹ̀rẹ̀ rẹ̀ ni ó sì ti ń bẹ̀rù EFCC lẹ̀ a sì múrò yẹn wá fún yín lọ́jọ́ sí wọ́n ní ká gbẹ́nu wá sọ̀wọ́n lẹ́nu wárùn wọ́n ní Sanwó-Olú òsọ́fẹ́ ìjọba náà ìjọba Èkó náà jáde pé kò sí ní tó jọrú ẹjọ́ yẹn ní court báwọn Sanwó-Olú ẹ fi Sanwó-Olú lẹ̀ ẹ jẹ́ kó ṣe second term kò sẹ́ni tó di Sanwó-Olú lọ́wọ́ mú ṣùgbọ́n kí ló ń ba Sanwó-Olú lẹ́rù kí ló bà lẹ́rù wọ́n ti sún ẹjọ́ lọ sí Maitama nílé ẹjọ́ gíga l'Àbújá ibẹ̀ náà tún ti wá fàwé ẹjọ́ yẹn yà wípé ẹ mọ́ gbèrú ẹjọ́ ìdéwájú wa mọ́ pé kí ló dé ẹ mọ́ gbé wá déwájú wa mọ́ ẹ lè dá EFCC dúró kọ́mọ́ ṣiṣẹ́ wọn anytime náà sì lè ṣiṣẹ́ wọn immunity ní dán dúró nísìn ṣé ó ṣe ìjọba tán ó tún mọ̀ lo immunity lọ ni àbí irú ẹjọ́ wo ló wá gbé síwájú wa yìí làwọn confirm ẹ pé ẹjọ́ yẹn exist lóòótọ́ o mo wá ń fi àsìkò yìí confirm ẹ fún yín pé ẹjọ́ yẹn exist agbẹjọ́rò Sanwó-Olú ló sì pé ẹjọ́ ṣùgbọ́n ní ìsìn wọ́n ti ṣe kí ni wọ́n ti bring it down kí ló dé tó ṣe bring it down kí ni ilé ẹjọ́ ń sọ ta ni adájọ́ gangan kí ló dé tí Sanwó-Olú náà fi ń sá ìlà ìlò kiri tí ń sáré kiri ó ti fi tàwọn akẹgbẹ́ rẹ̀ ó ti fi kọ́ ọgbọ́n. wọ́n ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní bọ́n bọ́ba àkóso ẹni tó bá ti ríbi tí EFCC tó ti ṣe ojú gómìnà kan tó fi gbólẹ̀ kò ní bọ́n òǹgbò ṣe normal èmi wá ń sọ fún bọ̀dà Sanwó pé ẹgẹ́ ṣe normal ẹ sì láàkó láti tún ìwà yín ṣe àyè sì wà láti tọmọlúwàbí ẹ ṣe ọ̀rẹ́ mi Sanwó àyè sì wà ọ̀rẹ́ ní alọ́kan láti tọmọlúwàbí ẹ ṣe àyè wà o mo tún rántí orin bàbá wẹ́rẹ́wẹ́rẹ́ ló gba àfi jẹ́jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ o wẹ́rẹ́wẹ́rẹ́ ló gba ọ̀rẹ́ mi bàbá wa kọ́ nìkí sínú tíráàkì kan náà o eléyìí wá sórí mi nísìnyí wọ́n wá ń sọ wọ́n ní kí bọ̀dá Sanwó-Olú rè mọ́ kọ́ ẹ̀kọ́ bí alágbára ṣe mọ́ dọ̀lẹ́ mo ní kí ló dé ṣe ń ṣe pé ẹ̀ ń robi rò wọ́n ni wọ́n ní rárá wọ́n ní yóò tó kó òǹkó agbára yóò padà bọ́ sáàrin èrò mo ní òótọ́ ọ̀rọ̀ mọ̀ ní reality yẹn ìfẹ́ wá sínú ọpọlọ wọn torí ẹ̀ náà níṣẹ́ ń béèrè wọ́n wá ní mo wá ní ẹjọ́ kìtì ẹ̀ náà gbé lọ ilé ẹjọ́ gan wọ́n náà ń pè kíní kan ní fundamental right enforcement mo ní ṣé immunity náà ni wọ́n ló fẹ́ jọ immunity pé ìtumọ̀ náà ni wípé kọ́mọ́dàn láàmú àwọn ò jí owó àwọn ò jẹ̀bi àwọn ò kú bí mo ní kí wá làwọn náà wá ń sáré kiri fún bó bá ti sú ọ pé wọ́n lẹ́lẹ́fọ́ ó ní o wọ́n sì ti bí ọ pé irú ẹ̀fọ́ wo lẹ̀fọ́ rẹ ó ní ẹ̀fọ́ mi ìṣẹ̀fọ́ àtàn o ẹ̀fọ́ wo náà wá gbìn tí wọ́n gbé sátán àpò ọ̀nà máa gbin ẹ̀fọ́ sí láyé ìgbà náà bí ò tí ẹ̀kọ́ papọ̀ àpò sí wa ó wà lẹ́kọ̀ọ́ gan àpò wà lẹ́kọ̀ọ́ báyìí bí ò bá sí àpò ó lè gbin ẹ̀fọ́ lásán lórí ilẹ̀ tí ò sómi o àpò ọ̀nà máa àpùrọ̀ àwọn kan máa ń pè lápùrọ̀ àpò ọ̀nà máa gbin ẹ̀fọ́ sí níbi tómi wà omi tútù ó wà láwọn ibì kan tẹ́ ẹ bá ń lọ sí ọ̀nà University of Lagos kọ́ ọ̀nà Lagos University ṣé wọ́n pé university pé méjì ìkan Lagos State University lọ́nà Ìbà lọ́hùn àpò wà lọ́nà gbogbo bẹ̀hùn bẹ́ẹ̀ bá gba ìdímọ̀ Ẹgbẹ́dá wọlé tẹ́ ń lọ sí ọ̀nà Yànà Ọba lọ sí Lagos State University kì í ṣe University of Lagos lákọ̀ọ́ká o Lagos State University àpò wà ń bẹ̀. àmú ìròyìn wá fún yín lónìí dẹ́ndẹ́ ìròyìn kò ní náà ni kò ní dọ̀la
bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ wọn ní ó dìgbà tí ìjọba bá rówó fi san owó ìfẹ̀yìntì kẹ́ tó máa rówó gba o Ministry of Finance ló dá àwọn àfẹ̀yìntì lóhùn ẹ̀sìn mọ̀ pé láìpẹ́ yìí làwọn yẹn náà ṣèwọ́de ní iwájú secretariat wọn wípé mọ̀ nǹkan kan tọ́jú àwọn nígbà táwọn ṣe iṣẹ́ àwọn ló gbowó yí àṣì àwọn fi sin Nàìjíríà tọ́jú àwọn déédéé ń jẹ́ àwọn lówó oṣù àwọn pariwo ẹ̀kúnwó dáhùn àwọn tún fẹ̀yìntì ní ìsìn àtúnfẹ́ mọ́ fojú àwọn ráre pé kí ló dé Nàìjíríà àwọn ìtọ́jú arúgbó Nàìjíríà ń bo wọ́wọ́ bá darúgbó sí Nàìjíríà fúnra rẹ ni kó o ti yá mọ́ fowó fẹ̀yìntì rẹ kó o mọ́ fi pamọ́ síbì kan o mọ́ dúró de gọ́ọ̀mẹ̀ntì o mọ́ dúró de ìjọba o lọ́rọ̀ kan tá ń sọ bẹ́ẹ̀ Ministry of Finance wà ń bẹ̀ ìyẹn ní abẹ́ ìṣàkóso Mr. Wálé Ẹ̀dùn bẹ́ẹ̀ náà ni Accountant General Office náà wọ́n kọ lẹ́tà ránṣẹ́ àkà fún ìdí tán ṣe sọ bẹ́ẹ̀ pé bọ́n bá lówó làwọn tó mọ̀ sanwó pension ní àmúni bẹ́ẹ̀ bá wá rówó ńkọ́ bẹ́ẹ̀ bá rí fund ńkọ́ lè sáyan owó wọn sọ́tọ̀ pé bí ó ṣe mọ́ wọlé rẹ̀ tí ó sì ní síṣòro kí ló dé tẹ́ ẹ mọ́ jẹ àwọn tó ti ṣiṣẹ́ sìn ìlú tẹ́ ẹ mọ́ jẹ wọ́n ní pension náà ẹ ń bá pension sí Nàìjíríà mo sọ́rí kéèsì ní fún ìwọ tó sì ń lọ lé náà láti ìlú èbò tó fẹ́ rè pension bẹ́ẹ̀ mọ́ nànà kúnà ọlọ́nṣàánú wa bẹ́ẹ̀ ni nínú àkórí ìròyìn mi eléyìí dẹ́ndẹ́ ìròyìn mi eléyìí o níbi tá a ti gbọ́ wọn ní níbo ni Senate President wà mo bá ń bi àyá ní kí ló kàn ń sóhun ni wọ́n bí ni mo ní ṣe egbò ló lọ France tó rè kí ààrẹ Tinubu mo ní ṣe òòrí Senate President tó rápábíò lọ́dọ̀ àwọn ni wọ́n ní wọ́n jọ lọ àwọn àtìyàwó wọn nìkan náà jọ lọ ó dà ó tẹ̀lé òde kódò fún wa níbi tí sẹ̀tìmá ọ̀nà máa fún tu lọ igbákejì ààrẹ sọ òrí mbẹ ọlọ́run òrí mbẹ ajẹ́pọ̀ kì í sóun ní ń délé báwọn bóyá òun ló wà lásòrò tí ń délé fún àwọn méjèèjì ṣùgbọ́n lọ́rọ̀ kan o ẹni tá a bá lórí ìjókòó rẹ̀ òun lórúkọ rẹ̀ ń jẹ́ Barau Banza kọ́ o sọ́rí ó já sí lẹ́nu ni Barau Jibrin òun ni second in command Deputy Senate President àti ẹ̀gbẹ́ okó ẹ̀rí ṣáàdò kìíní ti bo ògo apábi ó ti bo ògo rẹ̀ mọ́lẹ̀ ó máa ń sọ̀rọ̀ náà ṣùgbọ́n kò wà famous tó apábi lọ́rọ̀ kan ló bá jókòó lòun àti Ndúmẹ̀ bá fèsì ara wọn lórí ọ̀rọ̀ owó orí tí ààrẹ Tinubu tán gbé lọ ọbẹ̀ ọ̀gá tí ó jẹ́ ọ̀gá olówó ọ̀gá ẹ̀ka tí ń gbowó orí wọlé náà àwọn náà wà ń bẹ̀ nínú ilé ìgbìmọ̀ asòfin lọ́rọ̀ bá fẹ́ di iṣu atayanyan ló bá fẹ́ dìbò lọ́wọ́ yàgò ní Ndúmẹ̀ bá náwó látọ̀ kan wípé ṣé bó ṣe yẹ kó sọ̀rọ̀ sí mi nìyẹn àrìnfín ńláńlá ó yá gbẹ̀mí nínú ilé ìgbìmọ̀ asòfin náà lórí ọ̀rọ̀ pé àwọn Haúsá láwọn ò fẹ́ àbádòfin wọn láwọn ò fẹ́ òfin tuntun orí ọ̀rọ̀ táàsì pàápàá jùlọ ti VAT tán fẹ́ mọ́ gbà nílẹ̀ Haúsá wọn láwọn ò fẹ́ àwọn ò fọwọ́ sí ó wá dàbí ẹni pé wọ́n ti dìbò ààrẹ Tinubu ìwọ ló gbọ́n jù ọgbọ́n àgbọ̀n jù òwe tó máa ń pọ̀ lọ́gbọ́n ní èdè gbọ́ngbọ́n jù. Wọ́n ti forí àwọn Haúsá wọ́n ti ń fi lura wọn báyìí wọ́n ti ẹ̀wà sọ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá tó wà nínú ẹgbẹ́ APC tó wà nínú ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní wọ́n fọwọ́ sí kínní ìtorí àwọn tí wọ́n ní north wọ́n ní wọ́n tì wọ́n yín wọn lẹ́ẹ̀kan náà ni pé bẹ́ẹ̀ bá fi lè fọwọ́ sí ṣé ẹ rí àwọn yẹn wọ́n represent àwọn èèyàn wọn dáadáa. ilẹ̀ Haúsá nìkan ni mo ti mọ̀ wípé gbogbo àwọn asòfin tó wá láti bẹ̀ tí àwọn aráàlú sọ làwọn mú wá sílé asòfin ilẹ̀ Yorùbá nìkan ni ò ní aṣojú gbogbo àwọn tẹ́ pè lásòfin tí wọ́n náà bá lọ bẹ̀ wọ́n rántí yín ọjọ́ tẹ́ ti dìbò fún wọn last náà ti rántí irú ẹni pé èèyàn kan wà ó tún dọjọ́ tọ́ ẹ̀fọ́ tán bá tún ní ìdìbò yín ṣùgbọ́n pé ẹ sọ fún wọn pé nǹkan báyìí lẹ fẹ́ kán lè represent yín lè gbìmọ̀ aṣòfin láíláí ṣùgbọ́n àwọn tilẹ̀ Haúsá tí wọ́n fẹ́ ní àwọn tí wọ́n sọ fún wọn wọ́n wá ń dún sí etí Jubril ó wá ń dàbí ẹni wípé wọ́n á mú fọ́nrán ẹ̀wà fún yín ẹ gbọ́ bọ́rọ̀ yẹn ṣe lọ nílé ìgbìmọ̀ aṣòfin kì í sọ̀rọ̀ kékeré o wọ́n gbomi ata síra wọn lójú gidi ni lórí ọ̀rọ̀ tax reform bẹ́ẹ̀ náà láàmú ibi tí ọ̀gá ẹ̀ka tí ń gba tax tí ààrẹ Tinubu fọwọ́ ara wọn yàn bẹ́ẹ̀ n tó náà sọ àlàyé tó ṣe kí ló ń fa mokumoro lórí ọ̀rọ̀ tax
irú UK nísìn tax náà gbọ́kàn àbí gbogbo ẹ̀yin tí wá tẹ̀wá UK ṣé kì í san tax tẹ́ ẹ bá mọ iye tó ń gbà lọ́wọ́ wa ń bì náà tí ń bá calculate ẹ̀ á mọ̀ fẹ́ mọ̀ san tó á fẹ́ mọ̀ san tó 30%. mo sì gbọ́ pé wọ́n san jù bẹ́ẹ̀ lọ ní UK US náà UK tí ẹ̀ bá jẹ́ tax UK bá ṣe wọ́n bá jẹ́ tax nìkan in fact tax ni ohun àlùmọ́ọ́nì wọn epo rọ̀bì tí wọ́n tax ni ṣùgbọ́n àwọn aráàlú ń rí iṣẹ́ tax ó dá á mú fọ́nrán rẹ̀ wá fún yín a sì ṣe àtótónu lórí ẹ̀ níwọ̀nba bá a bá lè ṣe. bẹ́ẹ̀ náà ni ẹja sáré dé ìpínlẹ̀ Èdò Ọ̀pẹ́bọlọ̀ tó jẹ́ gómìnà wọn tí àrọ̀bà tuntun tó ṣẹ̀ gorí oyè tí òré èèyàn gbéjọba lé lọ́wọ́ torí Ọbaṣẹ́kì ó pòórá bí iṣó ni pépà pé nǹkan báyìí gan ni dúkìá gbèsè tá a jẹ rèé nípínlẹ̀ Ẹdó wọn rí Ọbaṣẹ́kì ó sà ní ara àwọn òyà òun sáfẹ́rẹ́ ìsinmi ó sì tiẹ̀ ní sùúrù gbéjọba lẹ̀ òní rárá ní ìsìn Ọ̀pẹ́bọlọ̀ tí wàá ń tú àṣírí ó ní 500 ọkọ̀ bọ̀bìnìbọ̀bìnì ńláńlá tó jẹ́ tìjọba ó láwọn orí ìwé nìkan náà ti rí wọn ò rí inú gáràjì ìbòlẹ̀ páàkì ẹ̀ sí mo bá ní àyà ṣé ìṣe driveless car ṣé ìṣepò wara rẹ̀ jáde bóyá ó rè ṣe fàájì ń padà bọ̀ àyà ní ọ̀gá mi ẹ̀ máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ jù mú ní yẹ̀yẹ́ ló tọ́ sí wọn wọ́n ti fa ọmọ Nàìjíríà náà parí dáadáa yẹ̀yẹ́ ló yẹ káwọn fà wọn ará bí ìṣe 500 káti ẹ̀ wá pé ká ní kì í ṣe mọ́tò ńláńlá ká sọ wípé bóyá Toyota Corolla ni 500 mọ́ sẹ́tẹ́lẹ̀ yóò ṣe láàrin ìlú tán bá kó tán fi ṣe taxi pé ẹ̀yin aláìní ẹ wá mọ́ mú kẹ́ mọ́ sanwó èlé kẹ́ mọ́ san ní owó èlé kẹ́ mọ́ dá padà 500 cars official cars wọ́n láwọn ò mọ̀ tó gbà lọ ṣé 500 cars wá tẹ̀lé Ọbaṣẹ́kì náà rèé ṣe vacation ni gbogbo ẹ̀ náà láàmú wá fún yín lónìí àmú fọ́nrán ẹ̀wà àti aṣojú ìjọba tó sọ̀rọ̀ agbẹnusọ ìjọba Ẹdó àmúwá bẹ́ẹ̀ náà ni Ọ̀pẹ́bọlọ̀ gómìnà wọn báyìí tuntun ó tún tẹnu àbùkù lu Ọbaṣẹ́kì ní orúkọ wọn náà Ṣẹ́kì Pọ̀bọ́lọ̀ Ọ̀bọ́lọ́lọ́ orúkọ wọn ṣe ń jẹ́nu. PDP náà dá lóhùn pé mọ́bà ìbọn ìjọba Ọbaṣẹ́kì jẹ́járe torí pé ọlọ́wà ń bẹ ní ìsìn pàṣẹ tá a fi na ìyáálé wọn ló ń bẹ lájà fún yàwó gbogbo ohun tí Ọ̀pẹ́bọlọ̀ sáà ń complain pa ẹ̀ àmúwá fún yín lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni a sáré dé ọ̀dọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù náà kọ́sítọ́ọ̀mù bá ní àwọn ṣe iṣẹ́ wọ́n ti yinra wọn ládébẹ̀ mú ní ilẹ̀ yinra yín sí wọ́n ní aláǹgbà ní béèyàn kankan ò bá yin òun ó yinra òun torí ibi tó ń ti bẹ́ bọ́lẹ̀ nísìn òun ògùn ládàbọ́lẹ̀ wọ́n ní aláǹgbà tó bẹ́ látòrí ìrókò tó kígbe yáhùn yáhùn pé bẹ́ẹ̀ ní kankan ò bá yín rìn èmi gan alára máa dẹ̀yìn ra mi wọ́n ló ní ń táwọn kọ́sítọ́ọ̀mù ń kọ́ ó dá kí ló dé tẹ̀yìn ra yín wọ́n ní odidi 21 cars mo nírú káà wo tẹ́ ẹ bá rí àwọn mọ́tò yẹn èyí tó kéré jù ń bẹ̀ kì í ṣe kó mọ̀ wọ bóyá 70 million torí mò ń wo Lexus kan ń bẹ̀ yóò jù bẹ́ẹ̀ lọ àwọn mọ́tò ńláńlá tán jí láti Canada wọ Nàìjíríà wọ́n ní 21 wọn náà ti hand over padà fún ìjọba Canada báyìí wọ́n náà jí wọlé ni wọ́n wọ́ kéra ní nǹkan ọwọ́ wọn ò mọ̀ ọ́n mu ní kọ́sítọ́ọ̀mù náà àmọ́ ń gbá àwọn ìròyìn atẹ́gùn gidi mọ̀ ń fẹ́ díẹ̀díẹ̀ gbogbo àwọn nǹkan táwọn ará bíi ṣe ń deny àwọn ọmọ Nàìjíríà visa rè tẹ́lẹ̀ ṣé scammer ọ̀dà àṣehàn náà ni àbí ká pè láṣehàn ṣùgbọ́n só dáa bó ṣe ń dá padà yìí at least mo tiẹ̀ sí oore kan ṣoṣo làwa àti diaspora rí jẹ lára ìṣèjọba Nàìjíríà oore wípé kán yé fojú burúkú wo green passport tá à ń gbé kiri kò sí bá a ṣe fẹ́ níwèé ìlú onílùú tó ó bá lọ́ọ̀lù rẹ̀ green passport tí ó fẹ́ mọ́ ó wà mọ́ gba visa sórí passport ìlú mi tó ti jẹ́ second citizen kí tí ẹ mọ́ wò pé bọ́ọ̀lù èèyàn ó ṣe ìfìmọ̀ fìyà jẹ èèyàn nílùú èèyàn délùú èèyàn gan-an ẹlòmíì wà third class nílùú rẹ̀ ó tún wá gbé passport oní passport tán bá wo kọ́lọ̀ rẹ̀ wọ́n wò pé ṣé ìwọ yìí náà ni ìbò ìwọ dúdú yìí wọ́n ti mọ̀ kí ni ìmọ̀ tì mí lójú
wọ́n ti mọ̀ pé eléyìí kì í ṣe èbò ó gba passport ibẹ̀ ìrìn rẹ̀ ò yá o wọn sì ní mọ fojú burúkú wò ṣùgbọ́n kọ̀rọ̀kọ̀rọ̀ náà wọ́n máa fojú wò pé ó rẹ̀ pé ó bù ọ́ láṣìírí wípé wọ́n lè tètè mọ̀ bí tó ti wá pé bóyá Nàìjíríà ní ọ́ àbí nǹkan kan wọ́n lè tètè mọ̀ wọ́n lè rò pé Ghana ní ọ́ wọ́n lè rò pé ẹ̀yẹn bù ọ́ láṣìírí ṣùgbọ́n wọ́n mọ̀ pé dúdú ní ọ́ gbé passport UK dání ó gbé ti US dání ó gbé ti tàlòǹbí dání ó gbé ti anywhere European passport dání wọ́n bá ti rí ọ imú fífẹ̀ tí ò ní pointed nose bí tí wọ́n ó bóra gan ó lè jọ wọ́n bí òyìnbó kò sí tó dàbí tẹnitẹni o tẹnitẹni o ará mi ò tẹnitẹni torí bí a bá fowó rẹ̀ rú bó bá pẹ́ ẹrú á lọ bí a bá ra wọ̀fà ìwọ̀fà àrèlè ò tẹnitẹni aṣọ ilẹ̀ wa ló yẹ ká máa wọ aṣọ tẹ́ ń wò yìí jẹ́ ìnáwó kẹ́wò aṣọ tẹ́ ń wò yìí ṣé ti rí mo fẹ́ kí ẹ rí àyà rẹ̀ ṣé ti rí pé kì í ṣe tòròbó mo wọ sweater sábẹ́ o ṣùgbọ́n eléyìí tẹ́ ń wò lókè yìí àdìrẹ ni àdìrẹ leléyìí Abẹ́òkúta ló ti wá ṣe làwọn ìbò bí kan ń wò lọ́rùn mi mo mọ́mọ lọ́jọ́ tí mo kọ́kọ́ wọ lọ kíláàsì mo mọ́mọ maybe I love this maybe àti àwọn láìkí ẹ̀ náà sọ wọ́n pè bẹ́ẹ̀ tí tẹ́ni tẹ̀gísàntà tán báwọn ó sàánú wa ń tà ń pariwo Yorùbá nation sí nìyẹn pé bá ó dà Ọlọ́run kúkú ti gbà fún wa gbogbo àwọn eléyìí tán ń ṣe tí òye àbí ń tán jẹ ní ò jẹ́ kí wọ́n rí òye òmìnira Yorùbá nation o no going back. bẹ́ẹ̀ náà ní báyẹn jẹ́ àtàrà ṣàṣàwò ká dé France àyà olóhùn náà lọ France ìwọ̀n ọmọdé tó fi padà bí a fi fọ́nrán yẹn hàn yín níwọ̀nba bí wọ́n ṣe gba ààrẹ Tinubu lálejò wọ́n mọ̀ sí ó mọ̀ lárinrin díẹ̀ mo ní ẹ mọ̀ jẹ́ kó mọ̀ jẹ́ pé gbogbo ojúmọ́ làwa náà mọ̀ sí kí ẹ jẹ́ ká fi hàn yín èèyàn wa bí wọ́n ṣe gbà wọ́n lálejò ibi tán ti gbà wọ́n lálejò wọ́n ṣe wẹ́kọ̀mù wọn pátápátá porogodo ní France bíjọba France ṣe wẹ́kọ̀mù wọn wẹ̀ láfihàn yín láàní pẹ́ lórí ẹ̀ eléyìí tá a fi kógojá lórí ẹ̀ òun náà ní ti ọ̀rọ̀ NDLEA o sẹ́wọ̀n pé lánàá ni mo ń sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ NDLEA tí mo ní bóòlù NDLEA ṣe mú àwọn ará bí ṣé wọ́n ń lo bàrántàṣì ni àbí kí náà pè bàrántàṣì ṣé ìṣe ògùn tó fi mọ́ múlẹ̀ wọ́n ní kí náà ń lò tó fi mú àwọn tí ń gbógun olóró yìí wọ́n sì mú wọn pẹ́pẹ́pẹ́pẹ́ mo ní bó bá tẹkọ̀ létí sọ̀rọ̀ bọ̀dà Fẹ́mi bá ní sóò láago bọ̀dà Márúwá mo ní n ò láago wọn ẹ fún mi láago wọn náà bá ní ó dáa jẹ́ ń ṣe fídíò kọ̀ kí n dọ́yìn yẹn mo bá ó dáa ẹ tẹ̀ sí bọ̀dà Márúwá náà bá rí mi ní Ọ̀gbẹ́ni Bobby how you dey gbogbo ìrìn àjò wọn ìrìnkèrindò àwọn gẹ́gẹ́ bí ọ̀gá NDLEA ẹ rò pé mo pe bọ̀dà Fẹ́mi lóòótọ́ eré mo máa ń ṣe presentation mọ́ ni mo mú ọ̀rọ̀ bọ̀ mo mọ́rọ̀ bọ̀ láwẹ́láwẹ́ presentation ni mo ń ṣe o mo fi yẹn wọlé ni o n ò pé bọ̀dà Fẹ́mi o lọ́rọ̀ kan ọ̀gá Márúwá sọ̀rọ̀ ó ní sẹ́ẹ̀fẹ́ gbóòótọ́ ó ní afọ́jú ní ọ̀gá àwọn kàtẹ́ tí ń gbóògùn olóró l'Ábùjá àti lẹ́kọ̀ọ́ mo ní afọ́jú ní gbóògùn olóró ló ní ọ̀gá àwọn tí ń gbóògùn olóró bó ló ṣe jẹ́ afọ́jú bíi ti bó wọn ni bó bá mo bá ṣe máa ń mú wọn á gbọ́rọ̀ lẹ́nu bùbá Márúwá lónìí kò ní dọ́là kì í sì ṣàlejò sẹ́yìn ará Èkó wọ́n ti gbà kan jẹ́ gómìnà ìyẹn gómìnà ológun nípínlẹ̀ Èkó ó dáa ní pápápá ẹja kúrò nínú abala ti àkórí ìròyìn káwá bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ kàn abala sánáwọlé gẹ́gẹ́ bí oyètẹ́fín jẹ́ ibà sánáwọlé kí n wá mọ́ sánáwọlé sójú yín kí n mọ́ ṣe cheese ẹ ti ṣe tán ìyá mi àwọn tí ṣe wá ń ṣe cheese wá pọ̀ ní ìṣẹ́yìn wọ́n mọ̀ print fọ́tò yín fún gbogbo yín nítorí wípé ẹ̀rín àtayọ̀ ló bá dé nípa. ó dáa ní pápápá ilé ìta àkọ́kọ́ mọ́ mẹ́nu lẹ́nu abala sánáwọlé ètò ní òun náà ní ti ọ̀rọ̀ Simon Ekpa tá a gbọ́ wípé ìjọba àwọn èèyàn ń bi wọ́n léèrè Simon Ekpa tí wọ́n fẹ̀sùn kan ẹ̀sùn terrorism
náà fi kàn án ní Finland pé òun incite àwọn èèyàn pé kí wọ́n rí mọ́ ṣe lòdì síjọba pé sọ fẹ́ gbógun ti ìjọba ní àti wípé kí ló dé láti 2021 náà ti fẹ̀sùn kàn ó sì wà láti mọ́lé o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwèé ìròyìn náà ti kàn sí ìjọba Finland wípé kí lẹ fẹ́ ṣe, kí ni decision yín, ṣé ẹ fẹ́ repatriate ẹ̀ lọ lé ni, ìyẹn ṣe fẹ́ dá padà lọ Nàìjíríà kórè ìjìyà ń bẹ, àti wípé ṣé ẹ ti gbọ́ nǹkan kan látọ̀dọ̀ Nàìjíríà, kí lẹ gbọ́ sí àwọn náà nífẹ̀ẹ́ sí, àbí ọjọ́ wo gan lẹ fẹ́ dá ẹjọ́ ẹ̀, kí ló ṣe fún yín gan kankan. Lọ́rọ̀ kan ń tá a gbọ́ náà ni wípé wọ́n ní ó di May 2025 ní oṣù karùn-ún ọdún tí ń bọ̀ kàn tó ráyè ti Samuel Ekpa pé àwọn ò tí ì ṣetán báyìí o, pé àwọn sì ń wo àwọn nǹkan kan, wọ́n wá ń bi wọ́n lóríṣiríṣi question bó lẹ́sẹ̀ ṣe ṣẹ́ẹ́dá padà sí Nàìjíríà ni wọ́n ní àwọn ò fẹ́ sọ nǹkan kan báyìí. Wọ́n ló dìgbà tí ilé ẹjọ́ bá bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀, wọ́n lòun náà ó ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, láti bẹ̀rẹ̀ sí ní gbáradì. Nígbà tí kò síbi tí ń sá ló kàn jẹ́ pẹ́sùn tó fi kàn án, wọn lè fi ilẹ̀ báwọn, wọn lè fi ilẹ̀, yóò wà lọ́dọ̀ wọn, kì í sì ṣerú àhámọ́ Ìkòyí prison o kì í ṣalágbọ́n o, kì í ṣe pé bóyá wọ́n fìyà jẹ ń bẹ̀ o. Wọ́n ní káwọn oníròyìn mọ́ bí àwọn ní most question pé ìbéèrè jamb tán bí wọ́n ìwó ti fẹ́ mọ̀ pọ̀ jù pé ẹ̀sùn ńlá náà fi kàn án, ṣùgbọ́n àwọn fẹ́ kó prepare ara rẹ̀ pé yóò wá sọ tẹnu rẹ̀. Bẹ́ẹ̀ náà la gbọ́ lẹ́nu àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, bẹ́ẹ̀ náà ni bó ti yẹ pé wọn ò fún Olúnlọ́yọ̀ sẹ́yìn orúkọ wọn mọ́ náà ní latest àwọn gbọ́ àwọn pé ìkànnú àwọn ẹ mọ̀ pé investigative journalist náà wọ́n láwọn pé àwọn kan ní Finland tó jẹ́ irú ẹgbẹ́ àwọn níjọba wọn wípé nǹkan jẹ́ káwọn ọmọ náà ni wípé wọ́n lè repatriate ẹ̀ sí Nàìjíríà, àti wípé wọ́n ní Nàìjíríà àti Finland wọ́n ní àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ pé wọ́n repatriate èèyàn kan, àti wípé wọ́n ní lórí ọ̀rọ̀ ti Ọ̀gbẹ́ni wọ́n ní àwọn fọ́nrán kan wà tí tẹlifíṣàn kan tí iléeṣẹ́ ìròyìn kan tán fi ṣe documentary láti àná àbíjẹta náà ti bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ ní Nàìjíríà. Ó wá ń dàbí ẹni wípé wọ́n ń kún Simon Ekpa lọ́wọ́ wípé àwọn mọ ìwà ìbàjẹ́ tó ń lọ Nàìjíríà lóòótọ́, níbi tí aráàlú ò ti ní ẹ̀tọ́, níbi tó ti ń fi ẹ̀tọ́ ìwọ̀nba ẹ̀tọ́ táràlú tí ń rí jẹ wọ́n tó fi ń gbo ilẹ̀ báyìí, wọ́n fi ń gbògiri níṣẹ́jú aráàlú, wọ́n fi ìyà jẹ aráàlú, wọ́n fi ìyà jẹ mẹ̀kúnnù, wípé tààràtààrà àwọn kan nídìí pé ó wá ń jọ bí ẹni wípé wọ́n ń kún Simon Ekpa lẹ́yìn wípé kó náà sọ tẹnu ẹ̀ sá lọ́rọ̀ kan. Wọ́n fẹ̀sùn kàn ní, wọ́n lẹ́sùn ní, wọ́n ní kẹ́ni bọ́dì mọ́ tí sí gbọ̀ngbọ̀n títí gan, àti wọ́n á ń yọ ọgbọ́n wọn ní ìjọba Nàìjíríà gan ò tiẹ̀ lọ ọbẹ̀, àbí bóyá wọ́n gbègbèsẹ̀ wípé nǹkan kan wọ́n kàn ń retí pé bóyá wọ́n máa tì sílé, nígbà tí ì ṣe wípé ẹ̀yin lẹ́ni kan mú wọn. Àwọn yẹn ló wò pé ní tí Ọ̀gbẹ́ni yìí ṣe ìlú àwọn ọmọ ìlú wọn sì ní kó tó di ọmọ ìlú wọn. Nàìjíríà ní lóòótọ́ ẹ̀jẹ̀ Nàìjíríà náà rọ̀nù ẹ̀, ṣùgbọ́n lóhun iṣẹ́ Nàìjíríà mọ́, ó ní ọmọ IPOB lòun, àwọn IPOB náà ti deny ẹ̀, òun náà ní òun deny IPOB báyìí, fashion míì ní báyìí bíi fashion míì nínú IPOB, torí àwọn kan wọn gbá tí àwọn kan ọ̀rọ̀ sáti wá fẹ́ di iṣu àtàyàn èèyàn. Wọ́n ní kí Nàìjíríà lọ kó ilà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́lá o, wọ́n ní kò jọ bẹ́ẹ̀ ni pé wọ́n máa repatriate ẹ̀ padà sí Nàìjíríà. Gbogbo ẹjọ́ tó ń bàdá fún wọn ní Finland ń bẹ̀rù náà ni. Ó dá ẹjá kó lórí ibẹ̀ ẹjá padà sí Nàìjíríà, níbi tá a ti gbọ́ pé orílẹ̀-èdè UK wọ́n ní wọ́n ti ṣí àràgbá yámúyámú ilé ọ́fíìsì ibi tó ti ń gba visa báyìí, tẹ́ẹ̀tì mọ́ gba visa UK. Mo ní láwọn tí wọ́n ní wọ́n ń deny àwọn ọmọ Nàìjíríà visa, wọ́n ní rárá o, wọ́n ní UK mọ́ fún ọmọ Nàìjíríà gan o, wọ́n ní UK mọ́ fún, wọ́n ní kì í sì dá àwọn ọmọ Nàìjíríà láàmú bíi ti USA tí ó ní ó yá ẹ̀kọ́ ògbó òwe ọwọ́ yín wá kẹ́ ẹ wá defend ara yín, kẹ́ ẹ wá personally, wọ́n láwọn ilé wọ́n ní ìwé lásán náà gbà lọ́wọ́ rẹ̀, document náà mọ́ yẹ̀ wò, wọ́n sì ní wọ́n fún àwọn ọmọ Nàìjíríà ní visa ju bí USA ṣe fún ọmọ Nàìjíríà lọ. Mo wá ní kí ló wá bá ọ̀rọ̀ wípé wọ́n tún lọ ń kọ́ ilé ọ́fíìsì jàǹtìjàǹtì tí wọ́n tún fẹ́ fi ṣe visa application. Mo ní ṣé bí USA náà ń kọ́ tiwọn lọ́wọ́ tán ní the largest kìíní in the world náà ti ẹ̀ pé tiwọn, the largest embassy wọ́n ní Nàìjíríà náà fẹ́ kọ́ sí. Àwọn eléyìí sọ wípé ní ìsìn visa application center àtàwọn
kì í ṣe embassy wọn o àbí kí ló yàtọ̀ náà nú embassy bí embassy náà ti ń gba visa àbí ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn eléyìí kíní ní ń bá wọn ṣe àwọn kíní ní ń bá wọn gbà wọlé wọn sì nídìí láti lọ embassy wọn visa application ibi tẹ́ ti rèé submit visa nǹkankan ibẹ̀ nìkan náà fi ṣe gate àwọn agency ní sì mọ mójútó agency ní mọ mójútó kó dàbí ti US tó jẹ́ pé bọ́ọ̀bà rèé ṣe interview ó rí embassy wọn ó rí embassy so lọ́rọ̀ àwọn náà ní ẹni tí agency ti ń bá wọn gba eléyìí o tí ń bá wọn gba gbogbo àwọn dọ́kúmẹ́ǹtì bẹ́ẹ̀ bá mú déètì àwọn náà ní gbogbo ẹ̀ ṣùgbọ́n wọ́n ní eléyìí tí UK sí nìsín wọ́n lòun ló tóbi jù wọ́n sì ní àárín gbogbo Kẹjà ni wọ́n sì sí wọ́n lẹ́ẹ̀ tí èpọ̀ tó ń UK wọ́n ní kẹ́ ẹ mọ́ ọ̀bọ̀ àbí nígbà téèyàn bá wò sùnsùnsùn tó ní ó dá ibi ni mo fẹ́ kọ́ application center visa application center tó tóbi jù ní Áfíríkà Lagos ni mo fẹ́ kọ́ sí kí ni túmọ̀ ẹ̀ náà ní pé ẹ̀ tí ìpọ̀ tó wọ́n ní kẹ́ àwọn gba visa o wọ́n la àwọn ọmọ dá yín lò kán lè dá yín lò náà ni bẹ́ẹ̀ náà sì ni kì í ṣe Nàìjíríà nìkan ọ̀pọ̀lọpọ̀ tó wà ní agbègbè Nàìjíríà oríṣiríṣi orílẹ̀-èdè àwọn orílẹ̀-èdè tó tún wà ní agbègbè Nàìjíríà ó ṣeé ṣe kí wọ́n mọ̀ nìkan náà mọ̀ wá torí mo gbọ́ wípé wọ́n ní ibi tí wọ́n bá gba visa Canada tí wọ́n bá gba kàtígórì kan báyìí wọ́n ní ó dé Ghana ṣé kò sí Canada embassy ní Nàìjíríà mọ́ ni wọ́n ló wà wọ́n ní ṣùgbọ́n kàtígórì kan wà tó jẹ́ wípé ó dé Ghana mo ní ó dáa o bóyá irú ẹ̀ náà ní UK fẹ́ ṣe àti ìmọ̀ ó dáa ní ìrìjù báyìí lọ nínú abala ti sáná wọlé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ní pápápá wọn wà fàyín lé àyà lọ́wọ́ tàbí kí n fa àyà lé lọ́wọ́ káàyà gbé wa débẹ̀ nínú abala yìí olólùfẹ́ wa abala comment section nínú ọ̀pọ̀lọpọ̀ comment yìí tá a ti sà kò sí àsàdànù nínú kọ́mẹ̀ntì yín gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan wípé kọ́mẹ̀ntì yín ó mú yẹ̀sì wá a sì mọ́ fi kọ́gbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni mọ́ ká àwọn kan ti ẹ̀wà ìdí kọ́mẹ̀ntì náà mọ́ ń lọ ẹ̀wọ́n rò pé àwọn èèyàn rí kọ́mẹ̀ntì yín o ẹ̀wọ́n rò pé àyà nìkan ni mọ́ ká o àìmọye bí lànà la sọ wípé àwọn méjì tí YouTube mú wípé Jesus is Lord bàbá wa Jesus is Lord àti ìyá wa Elizabeth kọ̀wọ̀n Fagbemiro ó jọ pé mo gbà ní YouTube mú tán ní wọ́n kọ kọ́mẹ́ǹtì jù àwọn sì ní àwọn èèyàn láìkí kọ́mẹ́ǹtì wọn jù irú ìyá wa nísìnyí ó dàgbé 336 ní iye àwọn èèyàn tó láìkí kọ́mẹ́ǹtì wọn bí tẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀ náà wọ́n mú bá ibi tẹ́ ti mọ̀ wípé àwọn èèyàn ń ka kọ́mẹ́ǹtì àwọn èèyàn sì ń tẹ love sí kọ́mẹ́ǹtì yín ẹjọ́ ẹ má bá wa fi kọ́mẹ́ǹtì ẹ má jẹ́ ogún o 5 lines o gbọ́dọ̀ ju 5 lines lọ kọ́mẹ́ǹtì tó bá ti ju 5 lines lọ ẹ ti mọ̀ pé wọ́n ò fojú fò ó tí kókó tẹ́ẹ̀bẹ́ sọ bá ti wà nú ẹ̀ ó ti tẹ́ wa lọ́rùn ó yá àyà pápápá mọ́fà kó ṣòfò gbé àwọn èèyàn wa débẹ̀. mo kì í káàbọ̀ sínú comment section tàṣálẹ̀ yìí o at free cookies wọ́n ní àwọn tó ṣe oúnjẹ ni wọ́n ní fọ́ọ̀tì o bí ó ṣe wù ẹ́ ló ṣe lè sáàbù ara ẹ tó bá ti di ọ̀rọ̀ buffet mo ti mọ̀ pé ń tẹ̀sán náà nígbà tí mo ti rórúkọ yín free cookies mo ti mọ̀ pé láìkí oúnjẹ òótọ́ ni o tó bá ti dọ̀rọ̀ buffet for that day for the time being tí wọ́n kọ sára bánà tí o ti ra kinní tàbí kinní pélébé tán múlẹ̀ ọ lọ́wọ́ time tán bá fi sí bá ṣe láti aago 12 dago 4 ohun tó bá wù ẹ́ ló jẹ́ ó kàn ní orí ọ̀fẹ́ láti bù lọ lé ní ṣùgbọ́n níbẹ̀ ohun tó bá wù ẹ́ ló jẹ́. bẹ́ẹ̀ ni at Christian Ogundi àwọn oníṣẹ́ ẹ̀rù ikú bàbá Ọbásanjọ́ ni kò yé wa ọ kí wọ́n bá rò tí àsìkò Ọlọ́run bá ti tó kí wọ́n má bẹ̀rù o wọ́n ní kí wọ́n má bẹ̀rù àwọn olórí Nàìjíríà ò fẹ́ kú tá ń fẹ́ kú kò séyìí tó fẹ́ kú kàn fún wọn ní 100 billion pé sẹ́ẹ̀mọ̀ lọ kẹ ẹgbowó yìí kẹ fi ró nǹkan lẹ̀ dọ́rọ̀ ọmọdọ́mọ yín wọn ní dáhùn ipò tán wà yẹn gan wọ́n rò pé for life ever and ever ni kò séyìí tó fẹ́ kú nù wọn kò séyìí tó fẹ́ kúrò lórí ipò yẹn gan kì í ṣe pé ká ẹmọ́rọ̀ kú kú mbẹ́ kò séyìí tó fẹ́ kúrò lórí ipò. bẹ́ẹ̀ náà ni at Rachel Yusuf wọ́n ní ibà gbé wọn débẹ̀ lóògùn ọ̀fẹ́ Ọlọ́run ni ló ń gbé wa ró òun náà ni àjíǹde ara tí ń fún alájíǹde ara tí ń jẹ́ ló náà bá ti ní lóògùn ọ̀fẹ́ àjíǹde ara náà nù àwọn balógun náà wọ́n kí ń lóògùn ọ̀fẹ́ wọ́n ní ẹ kú iṣẹ́ o ẹ gbé wa débẹ̀ lójoojúmọ́ ẹ ṣé o Yorùbá nation no going back èmi náà tẹ lọ́ọ̀fù sí yan ẹ ṣeun o yọ̀ọ̀dà fún ìwọ̀n ní wáyé tì láwùjọ wa.
bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi dáadáa Victoria Badejo wọ́n ní good evening Mr. Bobby Iba go straight to the point. Dr. Abati of Arise News is sometimes partial when commenting on news related to government. Unlike Rufai, I thought this might be of course because of his previous job with ex-president. Good luck. Yoruba no going back. Otise Selassie Dumare, love you and Aya. Happy Thanksgiving in advance. Otawani, happy Thanksgiving to you ní America. Wa náà ní Thanksgiving wa tá mọ̀ sí nbí. Bẹ́ẹ̀ náà ni àti àmì Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Aya ní kí bàbá claim asylum ta ló fẹ́ approve ẹ o mo gbé ẹ̀rín ni o àbẹ́ẹ̀rí èmi náà rẹ́rìn ibi tí mo ti ń kà lánàá ni àbí bàbá rẹ̀ Tinubu náà bá fẹ́ tẹ̀ sọ́hùn asylum náà gbà wọ́n di second citizen nù. Bẹ́ẹ̀ náà ni at Godwin Ayọ̀ọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn àwọn ààrẹ àti gómìnà wa rárá wọ́n ti sọ Ọlọ́run di ẹgbẹ́ wọn. Abẹ́ẹ̀rí wọ́n fìdí gbòdì pẹ̀lú Ọlọ́run nítorí owó tí wọ́n jí kó àti nítorí ipò tí wọ́n lo jìbìtì rẹ̀ ó máa ṣe ó ṣe torí wọ́n máa ń rò pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn rò pọ̀ lọ́run làwọn gan onípò tán wáyé wọ́n rò pé àwọn lọ́lọ́run o torí gbogbo tán bá fẹ́ ni wọ́n ń pàṣẹ rẹ̀ ẹ bá sì gbọ́ iṣẹ́ ọwọ́ wọn káyà fi wọ́n bẹ̀rù náà ni àwọn ènìyàn mi ṣègbè nítorí wọn kò ní ìmọ̀ olè ọlọ́sà lọ́kọ́ ló ń kígbe figbe ta ni àwọn olórí wa bẹ́ẹ̀ ni ẹgbà tán purọ́ odidi lẹ mú òótọ́ yín kì í ṣe láàbọ̀ bẹ́ẹ̀ náà ni àtìmẹ́gọ́là wọ́n ní you sing so good Ọ̀gbẹ́ni Bobby release your own and our family members here will surely patronize you good job ó dàbí ẹni pé a máa lo àwọn orin wa ní ìsìn àwọn orin tá a ti ṣe sẹ́yìn àmọ́ bó yóò sì bá ìgbà lò ṣùgbọ́n a ti ṣe àwọn orin kan àmọ́ àsorin ẹ mọ̀ wọ̀rí a fẹ́ kó irin púpọ̀ sínú iná lẹ́ẹ̀kan náà ni. At Ọmọlára wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò odidi ẹ̀yìn ni wọ́n máa ń pè ó ìbá gbé wa débẹ̀ Yorùbá nation no going back God bless you too mo láì bẹ́ẹ̀ sí ọ̀rá ń bá mi kọ àwọn mẹ́sẹ̀gì lóníwọ̀nba lónífẹ́rẹ́ jogi wọ́n ní odidi ẹ̀yìn mo wá ọ̀rọ̀ yẹn n ò rí lánàá nígbà tí mo ń wò pé kí náà máa ń pè tán bá gé ẹ̀yìn wọ́n ní odidi ẹ̀yìn náà máa ń pè bẹ́ẹ̀ náà làwọn bàbá wa kan náà wọ́n ti sọ àwọn tó tiẹ̀ sọ fún mi pọ̀ bóyá ẹyọkan yìí la lò tá a bá sì rí míì náà tá a lè lò náà káti ẹ̀ mọ́ lo kọ́mẹ́ǹtì àwọn èèyàn kó lújára bẹ́ẹ̀ náà ni at Esther Adéyẹmọ wọ́n ní odi ẹ̀yìn ni wọ́n ń pè Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ọpọlọ yín ò ní jọba abẹ́ẹ̀rí pápápá àwọn náà tún ti sọ fún wa ẹsẹ̀ bàbá mi yóò dáa fún wọn ní odi ẹ̀yìn àmọ́ ìyá wa Ọmọlára ní odidi ṣé ẹ̀yìn sọ̀tì ẹ̀ ní so odi ẹ̀yìn náà mọ̀ pé àbí odidi ṣé méjèèjì kọ́rẹ́tì at Mary Alamu ìyá mi wọ́n ní àyàfi òtítọ́ àti òdodo ọ̀rọ̀ sísọ jọ bí ọ̀gá rẹ̀ Ọ̀gbẹ́ni Bobby torí àyà àti ọ̀gá rẹ̀ wọn ò rí àyè ràkàtíà ń tiwọn ẹ ṣe ìyá mi àráàyè gbẹ̀díẹ̀sìn àráàyè gbẹ̀díẹ̀sìn yóò dáa fún ìwọ̀n níwáyé tí ìyá mi Mary Alamu àti ìyá mi Olúfúnkẹ́ Fájúmọ́lù wọ́n ní Bobby Davido did the right thing and Adetoun Tinubu daughter-in-law back him up. The world knows what is happening in Nigeria. Giving away of any food that is about to expire, they always give it to homeless people in London. Abẹ́ẹ̀rí nǹkan àwọn politician àti àwọn pensioner àwọn ni politician àwọn pensioner náà máa ń fún bí kì í sì ṣe pé bóyá wọ́n máa fọ́ọ̀sì wọn wọ́n máa kàn kó síbì kan ni wọ́n ti mọ̀ pé ẹni tó bá wù ó lè lọ mú ẹ ṣe ìyọ̀dà fún èmi ò mọ̀ pé adé tó ń pé ọmọ Tinubu ló fẹ́ n ò mọ̀ ó kàn mọ́ gbọ́ pé ọmọ Tinubu n ò mọ̀ pé ọmọ rẹ̀ ló fẹ́. bẹ́ẹ̀ náà ni àti Elizabeth oníyàwó ní Ọ̀gbẹ́ni Bobby kò ní rẹ̀yìn o àmì ò àtẹ̀yìn náà you always take us there every day igi ọ̀pẹ ní àwọn ohun èlò tó pọ̀ o ewé àti igi ọ̀pẹ wà láti kọ́ ilé ẹ̀yìn àárí ògùsọ̀ èkùrọ́ àdín àgbọn epo pupa èèsàn ẹ̀ṣẹ̀ oṣù yọ̀ọ̀dà fún ìyá mi èèsàn kíní ẹ̀yìn èkùrọ́ tán ti fọ́ yẹn kíní ìṣẹ̀lẹ̀ ẹ̀ wọ́n á fọ́ sí wẹ́wẹ́ oní èèsàn fún ìdáná ẹ sọ fún àyà pé kí wọ́n fi president wá sílẹ̀ o you will be walking around till it's time and till it's time end write it down but mind you the wicked shall not go unpunished. Ẹ kú iṣẹ́ jàre Yorùbá nation no going back ẹ ṣeun ó ju awẹ́ mẹ́fà lọ ṣùgbọ́n mo gbádùn ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ náà ni at Antimol wọ́n ní I like your songs Ọ̀gbẹ́ni Bobby I wonder why you are not a professional musician
talent tọ́lọ́run fún wa náà ni ibi tọ́lọ́run kan láti dáhùn rè gbogbo ẹ̀ náà la ṣe à ń kọrin owó iṣẹ́ ní ń dà wá láàmú owó orinṣẹ́ irinṣẹ́ ní ń dà mí láàmú mò ń kọrin ju ẹ má jẹ́ ń dárúkọ. bẹ́ẹ̀ náà ni Àtìmọ́tilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Dr. Abati is not Yoruba man and he is always working for the government. Their problem is that they did not know any nemesis will catch up one day. All we need is Yoruba nation for truth. ẹ ṣe ìyàwó Àtìmọ́tilọ́lá Kọ́mọláfẹ́ ṣùgbọ́n àwọn kan ní ọmọ Yorùbá ni o ẹ rí nínú comment section. Victoria wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby jọ̀ọ́, if you see or hear that any foreign company come to invest in Nigeria at this time, just know that the people behind the company are as corrupt as the Nigerian politicians, because no normal person with conscience will come to invest in a shamble economy like that of Nigeria at this point. Nothing is wrong. Ọ̀rọ̀ ńlá ẹ ṣe òun ò ní wá yín tìyá Victoria. Achola Odumosu wọ́n ní further investigation is needed on that statement from Ajetumobi, not just suspension. Òtítọ́ lérè àṣepamọ́ ló wà ó àṣegbé kan kò sí. ẹ ṣe tẹ́ gbé wa débẹ̀ pẹ̀lú ìròyìn òdodo ó dàárọ̀. Mo ń sin àwọn àjẹmí ọmọ ọmọdé sọ̀rọ̀ mo ń ṣe ni o ṣùgbọ́n báwọn obìnrin ṣe máa ń sọ̀rọ̀ gently inú àwọn ọkùnrin là máa ń pariwo. ẹ ṣe ìyá mi Ṣọlá Odumosu gbogbo California ń kọ́ bóun wẹ́dà yín. Bẹ́ẹ̀ náà ni àti Richard ọmọkànramọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby pẹ̀lú ògo Ọlọ́run yóò máa dùn ní o kò ní í kan o. ayé máa ń ṣe NNPC ní o òfò wọn ni yóò jẹ́ kí a tètè gba Yorùbá nation no going back láti Ọlọ́run. Wọ́n jọ ṣòfò wọ́n jọ in fact ẹ mọ̀ jẹ́ ń sọ tinú mi sí hàn káwa sátìráyè lọ. bẹ́ẹ̀ náà ni at Ndomfemi Nukofo ẹ má bínú orúkọ yẹn ó ṣe kíní díẹ̀ sí mi ni o. wọ́n ní wow, thanks for sharing this useful information about our Yoruba nation, no going back, up Yoruba nation. Ire o unstoppable, mo like ìtẹ̀fi parí ẹ̀yẹn ire unstoppable. ó dáa mo tún ti gboyè mòye ìbá ire unstoppable. ayé ò ní stop re yín, ire yín yóò wà unstoppable. bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Riskat Adigun jẹ́ ń kọ́kọ́ dúpẹ́ àná torí wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi ìgbà mo dúpẹ́ o owó tẹ́ ẹ fi ránṣẹ́ sí mi through sticker YouTube ẹ ṣeun o iná ò ní tán owó yín ẹ̀ ní ná tán ní náà tàtàkẹ́ tó rí mi. wọ́n ní ẹ̀sìn tí kiri kan ò sí òní jẹ́ ó kú bọ̀rọ̀bọ̀rọ̀ níwọ̀ Ọbásanjọ́ òkè o ẹ̀rù ikú ń ba ẹbọra òwú àìmọye ẹ̀mí tẹ́yìn náà ti fi ṣòfò ṣóhùn tí ikú bá dé ẹ sọ fún pé sójà nìyí ló bá yà wá. Drama pọ̀ nù kọ́mẹ́ǹtì yín èmi náà dán ló mo ní ẹbọra owó bẹ́ẹ̀ sọdá ẹ ṣeun àná ìyá mi Riskat mo rí owó sticker tẹ́ fi ránṣẹ́ sí mi o sí àyà lẹ́ni fún àbẹ́ mi mo ní torí àyà ti ń bá mi jà ó ní í ṣe ni mọ̀ọ́mọ́ gbowó tán bá fóun mọ̀ọ́mọ́ ní ẹ ṣebí mo ra sọ fóun ṣebí mo ṣe wẹ̀ ó lò mọ́ bá a ṣe máa ń ṣe fáwọn ìyá wa nígbà táwa kékeré nù bá a lè rí àlejò kan fún wọn a lè rí àlejò sójú kan fún wa lówó wọn ní ẹ mú wa wọn máa ń jàgbà lọ́wọ́ wa ní àbẹ́yìn ìyá wa bẹ́ẹ̀ sí wọ́n ṣe nù at Maggie Field wọ́n ní oh Bobby well done o wọ́n ní ó ń lọ bí a ṣe kọ ìwé rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o really enjoying you greatly. People notice how our president worked hardly all the time while Pressy and wife are boarding the plane. The wife is supposed to be in the front of him coming down. The husband, that is president, should be in the front while the wife follows. Ẹyẹ bá wà lójú jẹ́jàre wọ́n bójú ara wọn jẹ́ ojú ara wọn náà fi gbolẹ̀ bóyá wọn kì í wo àwọn fọ́nrán àwọn president yòókù. At Folly Kuku wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby she also do street interviews for people in UK. Àtòyẹyẹmí Salah wọ́n ní ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby o ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu àbàtì àṣírí ló tú yìí o Ọlọ́run ló tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu o àṣírí wọn kò ní bò àṣẹ wàá. Ìyá mi Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àṣà pásítọ̀ àṣìmọ́ lọ́wọ́ nìyẹn o tipẹ́tipẹ́ Ọlọ́run jẹ́ kí ẹni tí ó gọ̀ ò gbọ́n o wọ́n ní gbọ́n torí wọ́n ní gbọ́n torí Bíbélì náà ti sọ ó ní àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọ́n ní mọ̀ àwọn aláìgbọ́n lọ́lọ́run bá wí ń bẹ ẹ jẹ́ kan máa ṣègbè kó máa fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ àwọn ò gbàdúrà kan gbọ́n
bẹ́ẹ̀ náà ni Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òpònú ni àwọn aṣíwájú olóṣèlú Yorùbá o láti máa gbé àwọn ọmọ wa lọ sí ilẹ̀ Haúsá. Tinubu gan bàbá yìí ò sí lára rẹ̀ la fi pariwo Yorùbá nation no going back. abẹ́ẹ̀ rí nǹkan báwọn ọmọ ò bá ṣe àgùnbánirọ̀ ilẹ̀ Haúsá níbi tí wọ́n ti ń pa àwọn èèyàn so yẹ kí wọ́n máa gbé wọn lọ́bẹ̀ ní ìsìn báyìí pé wọ́n ká ẹ̀mí àwọn ọmọ olóríire Nàìjíríà sí kéèyàn kan náà mọ́ fẹ̀mí ẹ̀ ṣòfò torí pé ó fẹ́ lọ sáfíìsì. bẹ́ẹ̀ náà ni at anointed wọ́n ní Abati Alapa is a Yoruba name and Dr. Abati is from Ondo State. bẹ́ẹ̀ náà ni bàbá wa Akin Otiko wọ́n ní Abati is from Abẹ́òkúta. àwọn kan ní ìṣe Yorùbá ó dá ẹ mọ̀ jà kọ́rọ̀ Abati mọ́ di wàhálà. at kanjú abẹ́ ń kó ẹ̀ ń bá ń dorúkọ wọ́n ní wọ́n dọdẹ wọ́n sì pa wọ́n ẹ̀ ṣe wọ́n bá wa túmọ̀ sí Yorùbá. They were hunted and executed. ìtumọ̀ ẹ̀ nù àṣírí tó jábọ́ lẹ́nu agbẹnusọ gómìnà Sanwolu. ní báyìí Basiru Saka wọ́n ní ẹ káre Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run Elédùmarè yóò bá mi dúró tì yín o and God bless láti orílẹ̀-èdè USA. àmì o kò ní fẹ̀yìn náà lẹ́ o láti Ọlọ́run Elédùmarè ẹ̀ ní dádúró. bẹ́ẹ̀ náà ni at Okodogbe Grace Ọlápẹ́jú ìyá mi dáadáa wọ́n ní gbogbo àwọn tí wọ́n pawọ́pọ̀ pa àwọn ọmọ EndSARS gbogbo àwọn ọmọ ológo tí wọ́n náà máa kú lójijì ní àṣẹ Èdùmàrè. ẹ̀ ń bá ti pọ̀ ọmọ ọlọ́mọ tí ẹ̀ náà kù ní àbí kó ń fúnra ẹ̀ tó pààyàn kó ṣègbè kò kàn sí òkun pupa aráàndì Nàìjíríà ni bá ní ó ṣègbè dànù sínú òkun pupa ṣùgbọ́n à ní ìdí òkun pupa kó dá ṣègbè nínú ilé rẹ̀. at Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby orin ayọ̀ lẹ fi bẹ̀rẹ̀ inú wa dùn o fún orin tí ẹ fi sínà ètò ẹ̀kú iṣẹ́ o ẹ̀kú ètò Yorùbá nation la fẹ́ o no going back àlọ́lọ́run ní tò bẹ́ẹ̀ mi bá mọ̀ tòun ó dàrú o. at Free Cookie wọ́n ní as an HR and admin in Nigeria why do you need to give someone to fill forms for you? I don't know why Nigerians always rely on agents for immigration documentation. mo ní that is Nigeria for you ẹni tí kò tí travel rí tí kò mọ̀nà airport o ìmí gan tó fẹ́ ṣe country kan visa country kan fún èèyàn kò mọ ibi tí country yẹn wà lórí map ó sì ń pera rẹ̀ legend. ẹ wò ó àwọn ọmọ Nàìjíríà ò fòótọ́. at Mommy Tio Bad wọ́n ní Nigeria should scrap the NYSC. Some youth couples have been killed by armed bandits and some died in accidents on the way. NYSC was started because of the Northerners. There is no need to dance to their tune anymore. Ọlọ́run jẹ́ kan gbọ́ wọ́n kàn fẹ́mi àwọn ọmọ ọlọ́mọ ṣòfò ni. wọ́n ò ní rí ẹ̀mí àwọn ọmọ kankan nu wa fi ṣòfò ń bí láṣẹ Ọlọ́run Èdùmàrè. àti ìyá mi Ọláyínká Adésínà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn ayọ̀ we are gbádùn you jọ ẹ ṣeun. The first alpha really inspire us with motivation and reality talk that makes senses. The second alpha also brings some facts out of his words too. ọbẹ̀ tí wọ́n fi ẹ̀wà sè ni wọ́n ń pè ní ọbẹ̀ ẹgbẹ̀gìrì o. You acting so funny. Yorùbá nation no going back. Thanks for the good job. àti ìjẹta lélẹ́yìí o ṣùgbọ́n mi ò mọ bó ṣe rápálá wọnú kọ́mẹ́ǹtì àtàná mi ò mọ bó ṣe rápálá wọnú kọ́mẹ́ǹtì àná ó lọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni àti àmì Dorcas Jalo wọ́n ní ìgbálẹ̀ náà ó wà lára tí wọ́n ń yọ lára ẹ̀yìn lára igi ọ̀pẹ ẹ̀ṣẹ́ ó ní kinní kan náà tá a mọ̀ ṣe ń gbà náà. a mọ̀ ń fi kinní ìmọ̀ ọ̀pẹ yẹn tá a mọ̀ fi design ilé kejì ẹ̀yẹ báyìí a mọ̀ mú ẹyẹ òdèrè o ẹyẹ kókò òdèrè kókò. at Ishola Ade Samuel wọ́n ní Nigerian leaders are jokers. President and his vice leaving the country at the same time. abẹ́ẹ̀rí nǹkan abẹ́ẹ̀rí. at Dorcas Olamide wọ́n ní ayọ̀ ní àfisọdún o apanilẹ́rìn mo rẹ́rìn mo yọ mi lójú omi ayọ̀ lẹ́yọ̀ lójú ẹ̀ wá ní sunkún ìbànújẹ́. gbogbo etí tó ń gbọ́ mi ní sunkún ìbànújẹ́ ojú tó ń wò mí náà ojú yín ò ní yọ omi ìbànújẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. àbẹ́ ẹ̀ mọ̀ pé ẹkún ayọ̀ náà wà. bí nǹkan ayọ̀ bá dé ó kàn mọ́ sunkún nítorí ó kàn mọ́ òwe sẹ́mi náà lélẹ̀ tọ́ sí. bẹ́ẹ̀ náà ni béèyàn bá rẹ́rìn débi kan yóò yọ mi lójú orin ayọ̀ nù. Àtàbímbọ́lá Ilésanmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èmi náà rántí gúdígúdí bazooka gum àti bazooka gum àti ọ̀kín bisikíìtì ní Ọ̀fà o
sí ọ̀kín bisikíìtì sí wà ṣá ọ̀kín bisikíìtì méjì ló wà nígbà yẹn oní rand àti oní short cake ga o ìkan ní ṣúgà ìkan ò ní. At Tina Packers wọ́n ní thanks a million for the info ẹ ṣe ìyá wa yọ̀ọ̀dà fún yín ara àwọn silent watcher wa rè. At Adenle Olúwatósìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Yorùbá ní abatí o in fact ọmọ Abẹ́òkúta ni ó ti di àwọn méjì tán confam ẹ̀ fún wa bóyá tàbẹ́òkúta lábà lọ ní ìsìn èèyàn kan l'Oǹdó èèyàn kan ní ìsọmọ Yorùbá àwọn méjì ti ní ọmọ Abẹ́òkúta ní o ẹ̀yin ará Abẹ́òkúta ẹ kìlọ̀ fún brotherhood yín o. At Ògúnrìndé Adébísí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn pásítọ̀ yìí gan ò ní fẹ́ kí Yorùbá nation wáyé àdúrà àwọn ò ní gbà ìmọ̀ wọn ò ní jọ o nítorí ẹ̀ àwọn bíi man ọgbà side yẹn LR Church bàbá 70 tí ó fẹ́ ṣe president yẹn Bákàrè ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń jẹ wọ́n ní fẹ́ kó ṣẹlẹ̀ wọ́n ní fẹ́ gbẹ kó wọ́n lè dá Yorùbá nation dúró wọ́n lè dá dúró kò sẹ́ni tó lè dá Yorùbá nation dúró bọ́n bá fẹ́ kán lè dá country tí wọ́n lẹ̀ fúnra wọn. bẹ́ẹ̀ náà ni at Ọlápẹ́jú Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí Ọlọ́run máa ṣọ́ wa o ṣe bí tá a bá ń bá àwọn wòlíì olè wí kí a máa bá àwọn ènìyàn náà wí ìyẹn àwọn tó ń kó kiri àbí pásítọ̀ Ajímọ̀lọ́wọ́ kò tí ì jáwọ́ nínú nǹkan tí ó ń ṣe kiri yìí tó lè kúrò ní London nígbà tí mò ń gbé ní ìlú London tó ń sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ kí wọ́n máa mú account number wọn sílẹ̀ só fẹ́ fowó sí ni wọ́n ní fún direct debit for paying their tithe kí ló dé ó fẹ́ mọ debit yẹ automatically bèbí ti ṣẹ́jú lóòótọ́ o ó fẹ́ fi ṣe standing order debit transaction bèbí ti ṣẹ́jú o kí oníkálukú jẹ́ kí orí àwọn pé o kọ́tọ́ bá dáhùn kí wòlíì náà lọ wá iṣẹ́ ṣe ìlú ti le Ọlọ́run á bá wa gba ìlú wa fún wa láìpẹ́ o láì jìnnà lórúkọ Jésù Kristi àmì o èmi ò tiẹ̀ mọ̀ pé irú nǹkan bá ṣẹlẹ̀ sí ní London London ò bẹ̀bẹ̀kúbẹ̀ àwọn àti lè kó mẹ́ bẹ́ẹ̀ náà ni at Esther Sosai àwọn ní Aṣímọlọ́wọ́ ó máa jẹ iṣẹ́ tí o ṣe ní ayé nígbà tí o bá dé ọ̀dọ̀ Ọlọ́run bí wọ́n ti ń ṣe ní eléyìí o Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣeun fún iṣẹ́ ńlá tí ẹ ń ṣe o Ọlọ́run á máa ṣe ìrànlọ́wọ́ ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé o àmì o ẹ ṣeun mà ẹ ṣe gan mo dúpẹ́ ìyàwó Esther Sosai. bẹ́ẹ̀ náà ni àti Regina Aládé kéré wọ́n ní owó kíni seed crop ni ìṣe seed owó seed náà ní ẹmú wa ẹ̀yìn tún ní crop GMO seed ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta jàre ibà ìyá Jésù mi ni evangelist Olúbùnmi yọ̀dà fún yín mo ti mí sí yín o mo ti béèrè yín títí. At Adéjùmọ̀ Ismaila wọ́n ní odi ẹ̀yìn ní Ọ̀gbẹ́ni Bobby oúnjẹ bẹ́ẹ̀ ni pé odi ẹ̀yìn yẹn ló correct odi ẹ̀yìn ẹ̀ ṣe. At Shem Logan wọ́n ní the meaning of buffet is eat all you can parí ẹ o eat all you can at the time you are in there o lè bù lọ ọ̀tá you cannot take away ẹ ṣeun yọ̀ọ̀dà fún mi mo ti bá yín fi kún. At Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Yorùbá nation no going back together we moved bẹ́ẹ̀ náà ni àti Títílọlá Adéẹ̀kọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrírí yín pọ̀ o pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ àti tòmátò ẹ̀sà ní ọjà Kétu kìlọ̀ rí ṣùgbọ́n àdúpẹ́ fún ibi tí Olúwa gbé yín dé lónìí ẹ ò ní di ohun èlò àpáti abandoned vessel àmì o a ó jọ jẹ èrè Yorùbá nation àṣẹ o Nàìjíríà kó àmójúbà GMO refinery o lórí irọ́ àti ìtànjẹ wọn máa tó tú àṣẹ àbí GMO refinery ní lóòótọ́ abẹ́ rí nǹkan yá wa ìrírí mọ̀nù ta ni ò ní ojú ẹni máa láàrí tó ojú ẹni máa láàrí ìyọnu àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó sìn wá dé. bẹ́ẹ̀ náà ni at Olúfẹ́mi Òṣìkọ̀yà wọ́n ní Nàìjíríà ti lulẹ̀ Yorùbá nation làwa fẹ́ o we move ṣeun. àti ìyá mi Dorcas Jalo wọ́n ní cheese photo me I photo you photo me I photo you 32t tèmi náà bá kọrin lágbájá fún wọn pé no matter your condition fẹ́yìn nínú holiday lẹ tó ń ya fọ́tò ẹ jẹ́ mọ́ ṣáàyàn holiday kẹ́ mọ́ gbádùn ara yín ẹ̀yin àti dádì ẹ sáànà ti ju fídíò sí fídíò bíi 1 minute títí tó kálò lórí ètò
bẹ́ẹ̀ náà ni àtìbá mi orí ọlá wọn ní ibà lábúlé ọ̀gbẹ́ni Bobby ìdí ẹ̀yìn ni à ń pè é lábúlé wa tí a bá dẹ̀ ti wà nínú ẹ̀kú tí wọ́n ti ń ṣe epo bẹ́ẹ̀ ni àti máa sun iṣu kókò tá a máa fi epo ògèrè àti iyọ̀ jẹ epo ẹ bá ń wépo ògèrè. Oríọlá Oris from Dallas mo ní bàbá oko paraku ní mo rántí kókò pupa náà ànàmọ́ yẹ́lò ta ló wá rántí kínní iṣu jálókè ta ló rántí iṣu jálókè bó ló ṣe máa rí iṣu tá a máa ká lórí igi àbẹ́ ẹ̀mọ̀ kan ń káṣu lórí igi mo mọ̀ jẹ iyán jálókè láyé yìí o ẹ ń bá gbé mọ́dẹ́kẹ́ tàbí fẹ́ yóò mọ ìtumọ̀ iyán jálókè ó ní iṣu báyìí kì í rí bí iṣu máa ń ráǹdì ni green ni n ò ní júwe ẹ̀ fún yín àwọn kan ó mọ̀ wọ́n ń pè ní iṣu jálókè bó o ní ṣe máa ń rí tán bá la inú rẹ̀ bó o ní ṣe máa ń rí bó o ní ṣe máa ń tú lọ́wọ́ inú mi dùn mo rántí iṣu jálókè ó dá àní rí jù báyìí lọ ẹja wa kọ̀kọ́rí sí ọ̀dọ̀ ọ̀gá mi lọ́fíìsì lókè ọ̀gá àdìtọ̀ kan gbé adébẹ̀ kan sún awájú nínú ìròyìn àkójọpọ̀ fún tàṣálẹ̀ yìí ẹ bá pín kókàkó ìmọ̀ràn yín náà ṣe kókó òǹláàrí lò lọ́la o ẹ mọ̀ bá ń ká lọ. ó dá ẹ káàbọ̀ padà o onítàrí mọ́nu nínú abala ti comment section fún ti òní ẹ jọ̀ọ́ ẹ tún bá wa wáàyè kẹ́ ẹ tún bá wa kọ nínú ìròyìn tòní gbogbo kókó tẹ́ bá rí ṣàjọ ń bẹ̀ ẹ bá wa kọ sínú comment section ẹ bá wa fi ṣe èròǹgbà yín nínú comment section ó mọ́ pọ̀ rárá bọ́ yín tẹ́ ń béèrè nọ́mbà mi tuntun òun náà lẹ ti rí yẹn àmọ́ splash yẹ sójú screen lẹ́ẹ̀kọ̀ọ̀kan nọ́mbà mi nìyẹn n ò yọ ọ̀yàn kankan kúrò lórí YouTube o n ò yọ ọ̀yàn kankan kúrò lórí WhatsApp o àwọn hackers ni wọ́n ṣe bí wọ́n ṣe lè ṣe o ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n háàkì wa mọ́ ó dá o kí wọ́n mọ gbé débẹ̀ jókòó déédéé ẹ wá nǹkan panu àti nǹkan tẹ́wọ̀n fi sọ̀rọ̀ àjíjà kí wọ́n mọ̀ gbé wọ inú àkójọpọ̀ ròyìn lọ ń tààràtàrà ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀. ìbà ọdún lọ sópin ò bàbá rere a tó mọ̀ gbọ́ orin yẹn báyìí fún ẹ̀ pàwọ̀ láǹfààní àti gbọ̀n bí a lè play ẹ̀ fúnra wa lórí YouTube. bàbá máa ṣọ́ wa ó tọmọtọmọ ohun tí yóò pa wá lẹ́kùn ò nínú ọdún má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa ò bàbá. gbogbo ẹ̀yin tá ní kí n wọ studio àìmọye orin tá a ti ṣe jáde Ọlọ́run ló ní ká sì fi wọ́n bẹ̀ ọ̀nà ṣùgbọ́n ẹ gbọ́ orin o ó dá o àkọ́kọ́ ní ìròyìn tá àkọ́kọ́ wọn mú wá fún yín lónìí o bẹ́ẹ̀ ṣe ń bá wa pín tẹ́ ń fayọ̀ gbọ́ tá ń fi ayọ̀ pọ̀ tí ẹ papọ̀ òun náà ni ti Sanwolu ẹja dẹ́kọ̀ wọ́n ní kí ló ń ba Sanwolu lẹ́rù ṣé bẹ́ẹ̀ ni Sanwolu jẹ̀gbì ni wọ́n ní ṣe bí ẹni tó bá jẹ̀gbì ló máa kú gbì wọ́n ní kò yẹ kó máa bẹ̀rù wọ́n ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run wọ́n sì ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà wọ́n ní kí bọ̀dá Sanwolu kẹ́rẹ́ ìfọkànbalẹ̀ o wípé nǹkan kan ò ní í ṣe wọ́n nǹkan ò ní í sẹ̀mí wọn mo ní oníkálukú ló mọ sí ẹwẹ́ oníkùn ló mọ̀ ká mọ̀dí tí bọ̀dá ṣe ń sáré kiri pé ẹ̀yin agbẹjọ́rò yẹ ìdìde o ẹ wá bá ń gbé kéèsì kalẹ̀ o EFCC ò wọ́rọ̀ fọ́kàn mi o tí n bá ṣèjọba tán a sì múrò yẹn wá fún yín lọ́jọ́ sí wọ́n ní agbẹnusọ̀n wọ́n ní lọ́ni wọ́n ní ẹ fi ilẹ̀ ẹ jẹ́ fọkànbalẹ̀ kó fi ṣe ìjọba rẹ̀ ṣé ọkàn EFCC ní ò balẹ̀ àbí ọkàn ẹni tó gbé kéèsì dìde wípé kán mọ́ bá àmóhùn tó ń bá ṣèjọba tán. abẹ́ àwọn èèyàn immunity ti dùn mọ́ yín lẹ́nu mọ̀ràn ẹ ti gbàgbé pẹ́ ń padà wọ́n ń gbòòrò ayé wọ́n yìí rántí ó ti dùn mọ́ wọ́n rò pé forever bí ó sì mọ́ rí lọ́nu ẹ mọ̀ nǹkan kan o wọ́n ní ẹni kò sí ohun tó jọ bẹ́ẹ̀ ńgbà náà o pé wọ́n lè kọ̀wé sí ilé ẹjọ́ wípé ẹ̀ ń béèrè fún fundamental right enforcement láti fòfin de EFCC pé kí wọ́n má mú yín tẹ́ ẹ bá ti parí ìṣèjọba o wọ́n ní wàláì ó yẹ kí wọ́n ṣòfin pé kàn gómìnà lọ máa tò ní ọ́fíìsì EFCC ní kété tó bá ti ní the last day wọn báyìí tó bá ti pa kúrò lórí àléfà ó yá ẹ̀rì máàkì rẹ́gísítà ń bẹ̀ bí sọ ọwọ́ rẹ̀ bá mọ́ wọ́n ní EFCC ló yẹ kó máa fi ṣe mirror tó máa fi reflect gbogbo iṣẹ́ tán ṣe nígbà tán wà lórí oyè ní kété tí immunity wọn bá ti tán wọ́n ní kan gba EFCC lọ EFCC ó ti dùn wọ́n lẹ́nu immunity sì ń jó bí iná bisco báyìí ń jó lọ yóò tó jó tán wọ́n ní wọ́n ń fi immunity da Nàìjíríà láàmú gidi gan ni pàápàá jùlọ at state level
nígbà tí a gbé ìròyìn lọ́jọ́ sí ìjọba Èkó jáde pé kò rí bẹ́ẹ̀ káyé gbègbèkúgbè wọ́n ní kò sí irú ohun tó jọ irú ẹjọ́ bẹ́ẹ̀ níwájú adájọ́ kankan nílé ẹjọ́ kankan wọ́n ní ká gbàgbé ẹ̀ka gbójú ká gbalẹ́sà gbójú ṣùgbọ́n wọ́n gbàgbé pé bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́ wọ́n ní kí wọ́n fi Sanwó-Olú lọ́rùn lẹ́kọ̀ọ́ parí second term ẹ̀ kẹyé dàláàmú mọ́ ṣùgbọ́n àwọn yìí kan náà ló ń ṣàtìlẹ́yìn fún ìwàkuwà ìjọba o ọ̀pọ̀lọpọ̀ wọn o àmọ̀ràn tẹ́mi ní fún Sanwó-Olú ni pé kó tètè tún ìwà ara rẹ̀ ṣe o oòrùn tó wà lókè ó tasọ ọgbẹ́ o bí nǹkan kan bá wà tó lọ́kọ́ikọ́í tẹ́yìn náà lọ́wọ́ sí ẹ tètè ya bọ́ta kẹ́ ẹ tún ibẹ̀ ṣe ní ìsìn torí gbogbo àwọn tó ń tì í ní ìsìn lẹ́kọ̀ọ́ wọn ní báyìí dọ́dọ̀ EFCC o ṣe é rí pé yàyà nìkan ní sá lọ ní dá sá lọ ìgbà tó súdòdó ó lo immunity ẹ̀ fún ó lò nígbà òjá ló túlẹ̀ pé rèé fèsì ẹjọ́ tó bá kó nìkan náà òun ò ní rí èèyàn dáàbò bo ìyẹn dòdò gbogbo ọ̀nà dúró dè bọ́n ṣe fún Ọbaṣẹ́kì náà nù òun náà tiẹ̀ jáde ẹ̀hún ò ṣe nǹkan kan tí EFCC lè fi mọ́ léwu ṣùgbọ́n kò tí ẹ̀ pọ̀jọ́ kejì kò dúró handover ẹni tó ti gbọ́n bóyá tẹ́yìn náà ṣe nù o kẹ́ẹ̀yà àbò ti padà ní bóyá wọ́n ṣe ìjọba tán kọ́báṣẹ́kì ò tó padà bí ó wá sí padà a jẹ́ wípé bóyá ó ti ṣetán àti fèsì mísíkì orí sẹ́ni tó máa bá yín gbé orí ẹ̀yin nìkan lẹ́mọ̀ dákọ́ ẹ̀yin lẹ́mọ̀ dágbé nígbà tí immunity yín bá jó tán ẹ jẹ́ lọ fi ti Ọbaṣẹ́kì lẹ́dọ́kọ́gbọ́ àti tí Oko wà ní Delta Ọbaṣẹ́kì yá gbagiri lé kí Sanwó-Olú máa ẹ̀kan tí òun gbọ̀ngbọ̀n o kó mọ̀ bá kábàámọ̀ o kó ṣe nọ́mọ̀ báyìí o tó bá mọ̀ pé òun ò jẹjẹkújẹ kí ló ń bà lẹ́rù tó fi lọ ń fáìlì kéèsì against EFCC láti parí táàmù ẹ̀ pé tó ń bá parí táàmù tán ní kọ́mọ̀jẹ̀ kan mú òun kí ẹ tún wá immunity lẹ́yìn táàmù kò possible tálẹ́mi ni n ò lẹ́rù kankan bà ẹ ń bá jẹgbì ní ń kú gbì wọ́n ní ilé ẹjọ́ gíga l'Àbújá níbi tí Justice Joyce Abdulmalik ti wọ́gi ilé ẹjọ́ Fundamental Rights Enforcement tí Lagos State Governor Babájídé Sanwó-Olú gbé lòdì sí Economic and Financial Crimes Commission EFCC láti má lè arrest rẹ̀ tó bá parí táàmù rẹ̀ tán ṣùgbọ́n àjọ EFCC náà sọ̀rọ̀ nílé ẹjọ́ o látẹnu agbẹjọ́rò rẹ̀ pé àwọn ò mọ ibi tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ náà o pé àyesọ ọ̀rọ̀ ni ìyẹn ò wà dá wọn dúró láti má arrest anybody ẹni tó bá ní immunity ní ìsìn kó lo immunity rẹ̀ dáadáa bí immunity bá ti jó tán anytime náà lè arrest anybody pé tí ìbá ṣe ti immunity ni ó yẹ káwọn gan ti arrest ọ̀pọ̀lọpọ̀ gómìnà wọ́n ní abájọ táwọn gómìnà fi gbé wọn lọ ilé ẹjọ́ wípé àwọn ò fẹ́ EFCC mọ́ ọwọ́ wọn ò mọ́ wọ́n ní kí ló ń fu wọn lára wọ́n lẹ́lẹ́fọ́ ò ní o para tí ó dáhùn wọ́n ti bí ní nǹkan mi lẹ́yìn rẹ̀ ó lẹ́fọ́ òun ìṣẹ̀fọ́ àkìtàn wọ́n ní ta ló bí ọ pé orí àkìtàn ló ti ẹ̀fọ́ wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti dí àwọn lọ́wọ́ lẹ́yìn tó bá parí ìjọba rẹ̀ tán wípé àwọn lè gbé àwọn lè decide táwọn bá according to information làwọn fi ń work kì í ṣe pé àwọn ń ṣe sọ́nà ní èèyàn kankan àbí àwọn ń lé èèyàn kankan kiri àbí àwọn ń fi ogun mú èèyàn kankan rárá wọ́n ní torí ẹ̀ kaná ti ní state EFCC ní ọ̀pọ̀lọpọ̀ wọn kò séyìí tó fẹ́ kán rí nǹkan kí ló mú àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà tán náà ò dá ẹ̀ka ti EFCC tó jẹ́ state level kan dálẹ̀ kan fi ràn àti dẹ́kun ìwà ìbàjẹ́ lọ́wọ́ kàkà bẹ́ẹ̀ wọ́n lélẹ̀ ẹyọ kan tó wà yẹn náà wọ́n láwọn ò fẹ́ mọ́ ṣùgbọ́n àwọn kan sọ wípé ṣé kìí ṣe pé EFCC náà ń rẹ̀ ró ṣé ìṣe pé wọ́n fẹ́ rán ró lórí gbogbo àwọn tí wọ́n bá wọn ṣe kéèsì ṣùgbọ́n tí Supreme Court tí wọ́n ti wọ́gilé wípé kò sí kéèsì kí wọ́n máa jẹ́ orúkọ wọn lọ wọ́n ní ṣé kìí ṣe gbogbo àwọn gómìnà abẹ ni wọ́n máa mú gbẹ̀ẹ́lẹ̀ fún un mo ní ká mọ̀ wò ọwọ́ tí wọ́n náà mọ̀ ọwọ́ tí wọ́n náà mọ̀ báwọn ìjẹ̀bú ṣe máa ń sọ ní wọ́n ní ọwọ́ tí wọ́n náà kò mọ̀ ó ga o ṣùgbọ́n lọ́rọ̀ kan o a mọ̀ wo bí ó ṣe ṣẹlẹ̀ bí wọ́n bá ti lo immunity wọn tán kí gómìnà Sanwó-Olú náà àtàwọn gómìnà yòókù kan rè tètè máa kọ́ ẹ̀kọ́ àgbà ẹ̀kọ́ béèyàn ṣe máa padà di èrò
bí alágbára ṣe máa ń padà dọ̀lẹ kan lọ kọ́ ẹ̀kọ́ yẹn lẹ̀ èmi ò ní alágbára wọn padà dọ̀lẹ o ṣùgbọ́n kan rè máa kọ́ ẹ̀kọ́ lẹ̀ àbí nígbà téèyàn bá ti jẹ gómìnà ẹ wá ń bọ̀dé ní ìsìn àárín èrò ní gan ẹ ń bọ̀dé wà nítorí ń bẹ̀bẹ̀ pé kó ń padà sórí ibì kan ni àwọn tó bá Tinubu àwọn tó bá kìíní ìṣèjọba ní last year Buhari ìbò náà wà ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí nílé agbára mọ́ wọ́n ti wà láàrin èrò àárín ìlú nídìí èyí wọ́n ní ìyípadà olówó sí tálíkà ní òdá o torí olówó lè dọ́lọ́run ṣùgbọ́n ìyípadà tálíkà sí olówó wọ́n lòun ló sunwọ̀n jù nígbà téèyàn bá ti wá di olórí politics mélòó sì ní Sanwolu mọ̀ sí ṣé wọ́n pè wá joyè ni wọ́n pè wá joyè ni politics mélòó ló mọ̀ tó fẹ́ ṣe lẹ́yìn ìgbà tó bá kó mbẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ó rìtáyà ni kọ́mọ̀ wà rìtáyà sẹ́wọ̀n ó náà ṣe tètè ń kìlọ̀ fún wọn báyìí kò sí tó ń jẹ́ immunity lẹ́yìn ìṣèjọba mọ́ kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o ẹ tètè kìlọ̀ fún kí Sanwó-Olú tún wà rẹ̀ ṣe gbogbo tó bá mẹ́rẹ̀ sí kó tètè tún ṣe torí Ọ̀yọ́ lèèyàn máa wà o téèyàn bá ti kú òǹkó agbára o Ọ̀yọ́ tó bá ń gbọ́ Ọ̀yọ́ ló wà in fact àwọn kan tán láìkí ẹ tó bá já wọn lọ́lọ́run á gbé agbára fún lẹ́yìn ìgbà tó kú mbẹ̀ wọ́n fojú ẹ hàn tí ì rí àwọn tán wọlé wọn lé ẹni tó ti ṣe gómìnà rí tí gómìnà tó tuntun tó wọbẹ̀ tó sì wo ilé ẹ mọ̀ ohun tí ọ̀pẹ́ bolo ó fojú Ọbaṣẹ́kì ní àfi kó yá àmọ́ kòwó tó bá jí kó yá àmọ́ kò dúró ní Ẹdó ọ̀rọ̀ wọn same thing náà ni gbogbo ohun ìmí tí ẹ fọwọ́ sí kán mọ́ iye ọwọ́ wọn wò ó ti tó àpò gómìnà ó ṣèjọba tán president ó ṣèjọba tán ṣé kò yẹ kán ti yẹ ọwọ́ wọn wò wọ́n á ní EFCC ti yẹ ọwọ́ àwọn wò wọ́n rí nǹkan kan lọ́wọ́ àwọn ẹ tanra yín ṣé EFCC nìkan gan ló wà Nàìjíríà tó ń yẹ ọwọ́ àwọn èèyàn wò ni EFCC yẹ ọwọ́ àwọn wò kíní kan yẹ ọwọ́ àwọn wò ẹjẹ́ àyìn bọ̀dàpọ̀ Olúkóyèdè díẹ̀ o wọ́n ń gbìyànjú ní EFCC omi ló pọ̀jọ́ kalọ́ o pásítọ̀ Olúkóyèdè agbè fún ẹ tẹpá mọ́ dáadáa gbogbo táyé ń bu yín sí náà rè ní ìsìn lórí ọ̀rọ̀ yàyà ẹ sá ti mú yàyà lẹ́yìn lẹ́mú àwọn yàyà ní irọ́ àwọn làwọn ya wá sí ọ́fíìsì yín má wọn ṣùgbọ́n lọ́rọ̀ kan káró sọmọ́dì káró dìmọ́sọ kí ìdìmọ́sá ti gbófo ni àbí if Muhammad refused to go to the mountain if mountain refused to come to Muhammad will go to the mountain òwe ni o so wọ́n ti wà lákàtà ara wọn wọ́n sì ní wọn ní fi yàyà lẹ̀ ara ṣe EFCC náà nù kọ́mọ sí ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn tó jọrú wọn NDLEA ní pápápá Buba Marwa sọ̀rọ̀ ó tú àwọn àṣírí kan báwọn ṣe máa ń mú wọn báṣírí wọn ṣe máa ń tú àwọn tí ń gbógun olóró ẹsẹ̀ wọn pé láìpẹ́ iná ti dájọ́ òfin tó wà nílẹ̀ ní ìsìn ní pé ẹ̀wọ̀n gbére wọn ní kán mọ́ pa wọn mọ́ ṣùgbọ́n wáyà lẹ́nu nígbà tí wọ́n fi sa Buba Marwa torí àwọn ológun wọn ìfẹ́ kápá wọn ń bọ̀ dà wọ́n bá sí nínú aṣọ ológun gan mọ́ kò sáà ti mọ́ lu ọ́fíìsà fún wọn general àti ẹ̀mọ́yè méjọ kan ní oyè wọn lásìí wọn rántí mọ́ wọ́n sá ti sọ wọ́n ní àwọn fẹ́ sọ àwọn nǹkan kan fún wa pé afọ́jú lọ̀gá àwọn tí ń gbógun olóró mo ní bóò ló ṣe mọ̀ só fojú rí bóò ló ṣe mọ̀ pé ògùn olóró tó bá gbé fèkì ògùn olóró wá bá wọ́n ní múná fi ń fi hùn lèmi ò fi kan rí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀ lẹ́nu bọ̀dà ọ́fíìsà Buba Marwa pápápá àròjọ mùsùlùkùn. As chairman NDLEA, you know, we always meet all kinds of challenges from the drug traffickers. Some of them swallow, some of them put drugs in all kinds of places. But let me share an interesting cartel that we broke up recently. We arrested a blind man out of Lagos on his way to Kano to make a delivery of a huge consignment of cannabis outside of Abuja. He was a blind man, as I said, and when he was confronted, what are you carrying, or what is it that you are carrying? He said, I don't know what is inside. I was only given to deliver to someone in Kano. I don't know what is in the consignment. Who gave you the consignment? He gave us his name. We went after that person in Lagos and found that he was blind.
Of course, we arrested him. And he said, wait, I'm not the only one. I have a partner. We went after that partner. He was also blind. We brought them to Abuja. In the process, we delivered the consignment in order to find out who is the ultimate person. He was also blind. But I won't tell you the rest of the story. Most times, I'm invited to events where our youths are involved. I make sure I tailor my remarks towards the number one challenge facing this country today, the challenge of drug abuse. Drug abuse does not discriminate between rich and poor, families, or Muslim or Christian, or which geopolitical zone you come from. It affects and is in all our communities, and I dare say most families. And I know the parents among us here today know exactly what I'm speaking about. I would therefore like to focus my remarks, especially to the students present, on the dangers of drug abuse. Drug abuse is a public health issue which has taken the center stage in different spaces due to its devastating consequences on youths, families, and communities. In my over 3 years as chair of the NDLEA, I have passionately addressed the drug abuse menace, paying critical attention to efforts aimed at salvaging and fortifying our young ones who represent our collective future. Ọ̀lẹ́ ti gbọ́ lẹ́nu bùbá márùwá yẹn o story nìyókù ẹ̀ wọ́n bínú pé mo gé imọ̀ yín lẹ́nu ṣùgbọ́n ẹ jẹ́ àṣàlàyé ìwọ̀nba tán ti sọ wájú ká sọ ní Yorùbá níta kọ́kọ́ sọ náà ni wípé arrest èèyàn kan lójú ọ̀nà ṣùgbọ́n àrí pé afọ́jú ni náà bá bí pé ọjà tó ń gbé lọ yìí kí ló wà nù ẹ̀sìn ọ̀pọ̀jà làwọn náà mọ̀ ń pè tán bá ti gbé oògùn olóró kí ló wà nù rẹ̀ olóhùn ọmọ tó wà ń bẹ̀ o èèyàn kan ló ràn tá ń ràn tí ò sọ tó wà ń bẹ̀ bá bá fi iṣẹ́ ràn yàn wọ́n ràn yín níṣẹ́ ẹrú èèyàn máa fi tọmọ jẹ ni kí ló wá dé ó ní kánsá sí òun jẹ́jẹ́ òun morúkọ ẹni tí ó ràn òun níṣẹ́ òun sì máa dírẹ́sì bí ó dá fún aládírẹ́sì ibẹ̀ fún wa ń kọ́ńtàtì ẹ̀ fún alókọ rẹ̀ ni wọ́n bá wà lọlé lẹ́kọ̀ọ́ nígbà tán débẹ̀ náà bá bòun náà ti ń lọ́pàá wọ́n rí wípé afọ́jú lòun náà ọ̀gá kí ló sí ọ́ ṣé gbogbo yín díbọn níṣẹ́ ẹlẹ́ sẹ́lótéèpù mójú ni abẹ́bí síngọ́ọ̀mù ẹ fi dí ojú yín pọ̀ ẹ fi lẹ̀pọ̀ ó ní rárá o ó ní kàn ṣe òun jẹ́gẹ́ ó ní òun mọ ẹni tó ń ránṣẹ́ ó mọ iṣẹ́ tó àwọn rán ta ló wá rán yín níṣẹ́ yìí wọ́n ní ẹni tó rán wọn ṣẹ́ báyìí kásà kò fẹ́ sọ̀rọ̀ náà bá ní ó dáa o àwọn ó padà sọ́dọ̀ alákọ̀ọ́kọ́ náà bá rè kúkú deliver ọjà on his behalf wípé àdírẹ́sì bí tó fẹ́ deliver ọjà sí dáa ló bá fún ọ ó dá àwọn ò rè bọ́ deliver rẹ̀ àwọn ṣe bí ẹni wípé àwọn náà mọ̀ sí àwọn jẹ́ alábàágbé lọ́rọ̀ kan ló bá di wípé ẹni tó ní ọjà ibi tó ń deliver sí náà afọ́jú lòun náà ló bá ní bó lẹ ṣe ń rotate kìíní ẹ̀yin afọ́jú yìí náà ẹ̀yin náà ń gbóògùn olóró tí ì sì sóògùn olóró kékeré wọ́n ní bọ́wọ́ sì tẹ gbogbo wọn nù náà bá rí pé lórí wọn gan afọ́jú ni lọ́rọ̀ bá dìbò lọ yà pé ṣé ẹ rò páwọn ò torí pé ẹ fọ́jú àwọn ò ní wọ̀dọ̀ yín pé rárá àwọn náà láfọ́jú láàrin wọn tó lè mú afọ́jú lọ́rọ̀ kan ọwọ́ sábà wọn kó wọn sí gòlò bẹ́ẹ̀ náà ló tún ó yanu sọ̀rọ̀ nítorí tí mo kọ́kọ́ fẹ́ sọ náà nù wípé ọ̀pọ̀lọpọ̀ òbí ò mọ̀ wípé táwọn ọmọ wọn ń tọwọ́ bọ̀ àwọn oògùn olóró tó sì mú ní ìsìn kò ní ìdíkẹ́nu wọn dúdú mọ́ kò ní ìdíkẹ́nu wọn dúdú igbó nìkan ló lè fàtẹ́nu rẹ̀ ó dúdú tán ní àwètè dúdú ṣùgbọ́n ní ìsìn kò ní ìdí kò kẹ́kẹ́nu dúdú mọ́ àìmọye ilé ìtàn tí ẹ̀ ń pè ń kó lóòsìn àrí kan lọ́jọ́ kan nílùú Agídí wọ́n ní kí ló wà lọ́wọ́ rẹ̀ ó diwọ́ mọ́ pọ́npọ́n ó ní kólóòsì ni mo sì ní iṣẹ́ tí mo fi ń ṣe ó máa help mi láti fi ṣiṣẹ́ iṣẹ́ tí mo ń ṣe lé èmi ìjalè mo ta ló sọ pé ó jalè àtòlè àtẹnugbòògùn olóró ó mọ̀ tó mọ̀ ẹ̀ ní ó mọ̀ pé influence náà wọ́n pè tó bá ti ní influence bí ìgbà téèyàn mọtí ni
torí ẹ̀yin ò bá fi mọ́ sọ wípé n tó wà nínú ògbò lọ ti ń pa á mọ́, n tó wà nínú ọ̀mù tí ó lógógóró lọ tí inú ìwà burúkú tó wà nínú ẹ̀ tó fi pamọ́, ọtí ni ó wù jáde tán fi mọ̀ pé ilé ìwà burúkú ni. Ọlọ́tí mọ̀ sí mọ́ sọ àsọtẹ́lẹ̀ ẹ̀rọ kan báyìí tó yẹ pé ẹ mọ̀ wò pé ní ti yín bó ló ti ń rí gbogbo ọ̀rọ̀ rẹ̀ ti ń sọ yìí. Lọ́rọ̀ kan wọ́n ní kẹ́yìn òbí kí ẹ mójútó àwọn ọmọ yín o, ojú lalágan fi sọ́rí, wọ́n ní kẹ́ ẹ mọ́ sọ wọn lápá lẹ́sẹ̀, wọ́n ní wọ́n ní í ṣe bí ẹni pẹ́ lọ́ọ́ mú nǹkan kan. Wọ́n délé báyìí lẹ́ẹ̀kan rí pé ẹ mọ́ sọ àwọn ọmọ yín, ẹ mọ́ wo kárátà àwọn, ẹ mọ́ wo bí tán ń lò sí ẹ̀kan déédéé tán bá ti kúrò nínú ilé tó bá jọmọ tó ní yàrá, ẹ mọ́ wọ yàrá ẹ̀ lẹ́yìn kẹ́ ẹ tú yàrá, ẹ tú báàgì wọn kẹ́ ẹ lè mọ̀ ogun olóró ń ba ayé jẹ́ gan-an ni o. Ó ń ba ní ìsìn níbí ní ìsìn ó ti ẹ̀ ní skul kan tó jẹ́ wípé ajá náà máa ń mú lọ ọbẹ̀ wọn ní fún àwọn ọmọ yẹn lára, wọ́n mú ségè ń bí náà tẹ́ bá ti rí wọn tán wà ní garden tán ti wà nínú garden ó ti tán, ẹ bá ti rí wọn tán jókòó àwọn àga tán máa ń gbé síta yẹn nínú park garden náà níbẹ̀ tí wọ́n máa ń pè ní park náà, ó ti tán, wọ́n ti ń fa kínní lọ. ó dẹ̀ káàbọ̀ padà òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o ní pápápá àwa máa lọ sí inú ìròyìn tí ó mọ kàn báyìí o ní senate president níbi tá a ti ní ààrẹ èèyàn mú ìdánidùmẹ̀ àti Barau Jibrin tèmi tiẹ̀ lọ ń sì pèpè Barau Banza wọ́n ní níbo ní senate president Akpabio náà wà sóun náà tiẹ̀ ti sí é lọ ni mo lè mi ò mọ̀ bóyá ó sí é lọ ni bóyá òun náà ti jáde lọ òun náà lọ opportunity báwọn ọ̀gá méjèèjì ò sí nílé wọ́n làbọ̀ ń lọ lọ́ọ́ délé de ààrẹ Tinubu lásòrò ọ̀kì ni mo ní wọn mọ́ o mo ní sátáláìtì yẹn lè yí bẹ́ẹ̀ o bóyá òun ló wà lásòrò ọ̀kì o wọ́n ní kí ló lè fà á tí Barau Jibrin tó jẹ́ deputy senate president tó ṣe wá jóun lójókòó sórí àga tó mú gáàsù lọ́wọ́ tí ń lù pé those who say yes those ó ga o. wọ́n nílé ìgbìmọ̀ asòfin àgbà gbóná girigiri lónìí o lórí ọ̀rọ̀ táàsì tí ìjọba èmi ló kàn fẹ́ bẹ̀rẹ̀ sí gbà àwọn haúsá fẹ́ bá ààrẹ Tinubu náà tán bí owó ni o wọ́n fẹ́ ná délẹ̀délẹ̀ wọ́n fẹ́ fàkótó ra wọn ṣùgbọ́n ó ti wá fẹ́ dìjà gbòòrò láàrin àwọn haúsá nílé ìgbìmọ̀ asòfin. àwọn Yorùbá kan wò wọ́n ni wọ́n kàn ra ń fẹnu sí díẹ̀díẹ̀ nínú ilé ìgbìmọ̀ asòfin lónìí ní sẹ́nẹ́tọ̀ Ndume ti fárígá tó sì hàn gbangba pé bí ìbá ṣe ti pé ibi tó jókòó sí ó jìnnà lọ́ọ̀kan síbi tí Jibrin wà ìbá gbá ojú Jibrin ìbá gbaná ojú Jibrin jẹ. ó wá ń jọ bẹ́ẹ̀ ni wípé Ndume ni àwọn haúsá rán pé kó kọ̀ jálẹ̀ kí wọ́n má fọwọ́ sí àbádòfin owó orí VAT àti ó dà pé òfin 4 ni tán ní ààrẹ Tinubu gbé lọ síwájú ilé ìgbìmọ̀ asòfin àgbà ṣùgbọ́n bí Ndume ṣe ń tutọ́ sókè tó ń fojú ara rẹ̀ gbà náà ni Barau Jibrin náà ń dá padà fún ẹ jẹ́ ká jọ wo bó ṣe lọ nílé ìgbìmọ̀ asòfin àwọn ò lè mú jà àwọn aya atakété bí àbàtà tó lóhun òbòdó tán ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bọ́n ṣe búra wọn inú wa ń dùn ayọ̀ wa ń kún Ọlọ́run ó mọ̀ fúri ara wọn gbára wọn náà ní ọ̀yá pápápá ẹ tẹ̀sí. Essence of this is for them to come and speak to the integrity of the tax reform bills and to also enable our colleagues ask questions. lọ́jọ́ tí sẹ́nẹ̀tọ̀ Ọpẹ́yẹmí sọ̀rọ̀ tán ó ní sẹ́nẹ̀tọ̀ Abdul Ningin ẹ ti rántí rẹ̀ tán lé kúrò nílé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ wọ́n ti dá padà báyìí lónìí owó ògbà ó fárígá àwọn haúsá yarí o. Anywhere whereby the senators should allow these people to come here and make the kind of interactions they so want. However, committees of the Senate and Appropriation can invite for the interaction of this manner. wọ́n kí Senator Ningin kó tó fẹnu ọkọ̀ gúnlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ ó ní ti deputy president fún senate ló náà ti wọ́gilé wípé kó jókòó òun ò fọwọ́ sí ìdí tán ṣe pé àwọn expert wa náà ni pé kán wá bá wa sọ̀rọ̀ kán bá àwọn Nàìjíríà sọ̀rọ̀ kán sì bá àwọn senate sọ̀rọ̀ kí ló wá dé àwọn sí openly tó bá yá táwọn ò bá sí openly tán ṣe mọ̀ nkẹ́lẹ́ láwọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn tún gbé wá ní ìsìn ẹ tún ń ṣagídí náà bá rule ẹ̀ out náà ni ó jókòó. Also educate ourselves about the bill, and in that respect, the emotion has been moved by the leader and seconded by my majority leader. Those in favor of the motion, please say aye. Those are yes, nay. The ayes have it.
ojúkòrò ìpojúkòrò jẹ́ ìwà olè lélẹ́yìí ní gan ló pọ̀ ju àìsí lọ kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ní àwọn ògbà ibi tí Ndume ti farigari pé irú àrífín wò lélẹ́yìí. Mr. President, you will have your way, but I can have my say. You can use the gavel, and I will use my voice. This thing is very sensitive. Our people have been dominated by this matter. You sitting there to say it's rhetoric. I think it's very unfortunate, and you should apologize. It's not an offense. Nobody used that against you. In the context it was used, it wasn't used against you. It was a general statement. I therefore rule out of order. And distinguished colleagues, Order 38. And I just take the last part of Order 38. That is order of the business. Mr. President, the order of the business says, number 10, that our business for the day will be based on the order paper. The order paper does not contain this. And for God's sake, this is a very, very, very important matter. We should not in any way try to use the position of the Senate, because the order paper is clear, and we have been doing this. I have no problem having them to come here and explain whatever. We have been doing that, but we follow known procedures. And that is, if today this thing has to be taken, you now quickly ask for supplementary order paper that will reflect this. And as you say, this is a very, very important matter. It is not a matter that you just come and tell us after we are doing business of the day. Mr. President, you can have your way, but I will have my say. You have been dominated by this matter. When you say it's matter of urgent national importance, yes, we do have matters of urgent national importance. But even those matters normally is referred to the next legislative date or another legislative date. Please, I beg you in the name of God, in the name of God, this matter is very, very important to not only us, but Nigerians that we represent. And we swear by Bible and Holy Quran that will represent the interests of the people. These people partially have spoken. The governors, the National Economic Council, and that makes you have made your point. Can I respond to you? You can rule me out of order. Let me respond. Let me respond to you. Now, please, we are not here for rhetoric. We are acting on fact. Excuse me. Order, please. Order, please. Order, please. Order, please. Order. You, because you are sitting there saying saying it's rhetoric. I know. Are you saying, Mr. President, that a Senate? No, leave me. Allow me. Wait a minute. Is that fair to yourself? Now rule me out of order. ọlọ́ọ̀lẹ́ ti rí yẹn o ẹ̀rí wípé kì í ṣèjà kékeré ọ̀gbẹ́ni Ndume ti ẹ̀fẹ̀ mọ́ bínú lọ sẹ́nitọ̀ Ndume ó fẹ́ bínú jáde ṣùgbọ́n wọ́n káàmù ìdáhùn díẹ̀ ó gbé sójú gidi ni ó gbé sójú ni ó ga o lórí ọ̀rọ̀ táàkì wọn sáfẹ́ san táàkì nílẹ̀ Haúsá ààrẹ Tinubu ò sí lọ́nà méjì gbogbo òrìn kìrìnkìrìndò tán ń rìn káàkiri náà ẹ rò pé kékeré ni àwọn tó ń kọ́ wọn nìyẹn àwọn tó ń kọ́ wọn nù wo bó bá fẹ́ sọ ìlú rẹ di ìlú ti àì náà bó ṣe ó sì wà dáwọn ọmọ kéékèèké irú Macron yẹn jọmọ kéékèèké kó sá ṣọ́ra pẹ̀lú France torí tí France dálẹ̀ ní àwọn agbègbè àwọn Burkina Faso nǹkan yẹn kò rí bẹ́ẹ̀ mọ̀ fún wọn mọ́ o wọ́n bà nǹkan jẹ́ ni o ṣùgbọ́n àwọn ò ní kọ́ wọn. ọ̀rọ̀ Yorùbá nìsan ti di àdán tó dorí kodò tí wọ́n sì ẹyẹ yòókù sẹ́mọ̀ pé yóò rìn dáadáa. ó rẹ̀ ẹjẹ́ àkóńbẹ̀wọ̀n ẹjẹ́ lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ẹjẹ́ lọ sí ọ́fíìsì accountant general federation níbi tí agbẹnusọ rẹ̀ tó ti ń ka lẹ́tà kan sí etí àwọn pensioner kí ló fa mọ́kómọ́rò kí ló dé tí ọ̀rọ̀ NEPA ìjẹyọ wọ́n ní ó dìgbà ọ̀rọ̀ kan náà ló kọ́kọ́ sọ o ó ní ó dìgbà tí látẹnu kíní ló tiẹ̀ kọ́kọ́ sọ bùrà wálé wọ́n ní ìyẹn mínísítà fún ọ̀rọ̀ ètò ìṣúná wọ́n ní ó dìgbà tíjọba bá rówó fi san owó ìfẹ̀yìntì kẹ́ ẹ tó lè máa rówó gbà o Ministry of Finance ló dá àwọn olùfẹ̀yìntì lóhùn lẹ́yìn ìwọ́de tó wáyé ní October àwọn náà ṣe ìwọ́de wájú secretariat
lọ́rọ̀ kan wọ́n ní ẹni agbẹnusọ accountant general of federation tó ka lẹ́tà tí accountant general ní kó kà sí wọn létí wípé ó ní I am directed to inform you that the January to March and April to June 2024 allocations have been released to the National Pension Commission subject to the availability of funds. Efforts are also ongoing to make further releases before the end of the year in order to reduce the outstanding pension liabilities. Wọ́n gbà wọ́n jẹun lówó under the contributory pension scheme, ṣùgbọ́n àwọn àgbàlagbà tó ti ṣiṣẹ́ kárakára fẹ̀yìntì lè ń fojú wọn gbolẹ̀ yìí. Wọ́n tún àwọn tó wá ń béèrè fẹ́kùnwó pé nígbà táwọn wà ní ẹnu iṣẹ́ ẹ fi ẹ̀kúnwó sí owó àwọn àkó ń bẹ̀ ẹlẹ́yìn fi ẹ̀kúnwó sí owó ó yá ẹ fẹ̀kúnwó sí owó pẹ́ńsà àwọn ọmọ ní eléyìí tán ti ẹ̀ jẹyìn ẹ̀ kọ́kọ́ rí gbà náà. Kí ló dé tí ìjọba Nàìjíríà máa ń fìyà jẹ àwọn old citizen báyìí? Kí ló dé? Ìyá wa kan tí ẹ wà ní US wọ́n pè mí wọ́n ní ẹjọ́ ẹ ṣàánú pé bá a bá rí èèyàn mo ń bẹ ẹ̀yin tèmi náà ní o ẹ ń bá mọ̀ èèyàn lọ́sùn wọ́n ròyìn Ọ̀ṣun o lábẹ́ ìṣèjọba Ọ̀gbẹ́ni tó lọ yìí kí Adeleke tó débẹ̀ wọ́n ní wọ́n jẹ àwọn èèyàn ní gratuity wọ́n jẹ àwọn èèyàn ní pension gratuity níyàwó àìtí ẹ̀ ń sọ mo ní wọ́n ti ẹ̀wà fọ̀rọ̀ ìjà àti rìn ìwọ̀n báyìí rìn tá a lè rìn ẹ̀mówó wá ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà bẹ́ẹ̀ bá sì tún san owó kó lẹ́sẹ̀ máa san owó gba ẹ̀tọ́ yín èmi bá discourage ẹ̀ pé ẹ mọ̀ dán lóhùn wọ́n ní ọ̀pẹ́ mo bá sọ fún ìyàwó ní ẹ mọ̀ dán lóhùn jàre wọ́n ní kàn mọ́ wá lọ́jọ́ sí àwọn ti sanwó àfi mo tún ṣe gbọ́ story mi wípé wọ́n jẹ àwọn èèyàn ní gratuity gan ní Ọ̀ṣun state mo ní kí ló dé board of kí ló ń pè wọ́n board of pension kìíní kan wọ́n ròyìn ọ̀gá wọn tó wà ń bẹ̀ ọ̀gá wọn parọ́ ọmọ yín o ká tó wá ìdí abájọ á wá orúkọ yín á gbórúkọ yín ta kí ló ṣẹlẹ̀ wọ́n láwọn tó ṣiṣẹ́ gan ní ọ́fíìsì pension lábẹ́ ìjọba tán ṣiṣẹ́ lọ́fíìsì pension tán ti rìtáyà wọ́n láwọn gan ńlá làsì wá rí bóòlù ẹni tó wá ti rìtáyà ní mínísítírì míì bóòlù ló ṣe fẹ́ ní ìrètí bóòlù ó rówó ńgbà ńgbà tẹ́ni tó ṣiṣẹ́ gangan lábẹ́ ìjọba tó sì jábẹ́ mínísítírì pension ló ti ṣiṣẹ́ tó wá rìtáyà tán tẹ̀ ń fojú ẹ̀ gbolẹ̀ sọ́sùn nìkan ni ṣé bó ṣe rí láwọn gbòmìnà ẹ̀jẹ̀ àmọ́ ọgbẹ́ wọn fi ọwọ́ tí ń dùn ìsábẹ́ aṣọ o ká mọ̀ bá yín pariwo ta o àkọ́kọ́ pàkíyèsí ọ̀gá tó wà ní bọ́ọ̀dù àti mo kọ wọn àti mọ àwọn kan náà mo béèyàn kan náà sọ̀rọ̀ lọ́sùn yẹn tó jẹ́ wọ́n ti ṣiṣẹ́ ń bẹ̀ rí ṣùgbọ́n mo fowókọ bò wọ́n láṣìírí wọ́n tú àwọn àṣírí kan fún wa báwa gbọ́ ni àti ìgbà ọ̀gá pension board lọ́sùn ṣé lóòótọ́ lẹ́ ń fojú àwọn èèyàn gbolẹ̀ ẹ bá ń pín fídíò yìí ẹni tó bá mọ̀ wọ́n ẹ kìlọ̀ fún wọn o ká tó wá ṣeṣẹ́ ìwádìí wa ká tó gbé wọn sórí afẹ́fẹ́ o kí ló dé tẹ́wọ̀n fìyà jẹ arúgbó ẹ tọ́jú ọmọ kékeré Nàìjíríà ńgbà kan tún ṣiṣẹ́ fún yín ẹlòmíì lò 40 years míì lò 60 years owó oṣù nìkan náà ni kò mọ́ lè jà bíi tàwọn ọ̀gá lókè ó sì tún wá wọn gbowó fẹ̀yìntì ẹ tún fojú ẹ̀ ráre ṣé ká bẹ̀rẹ̀ sí fún yín ní kinní ni káwọn bá yín fi lé pé Ọlọ́run ó fojú tí yín náà ráre ẹsẹ̀ nọ́mà náà á fún yín ní táìmù díẹ̀ ká tó mọ̀ sọ̀rọ̀ lé lórí. ó rẹ̀ ẹjẹ́ kó mẹ́wọ́ ẹjẹ́ wa wọnú ìròyìn míì tá a mọ̀ wọ̀ lọ ní ìsìn ó ní ti ọ̀rọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù tán náà dá 21 cars. àwọn mọ́tò ńláńlá dẹ́ndẹ́dẹ́ndẹ́ wọ́n ní 21 náà dá padà mú níbò ló sì wá jẹ́ wọ́n ní 21 ọkọ̀ ọlọ́yẹ ńláńlá ìyẹn 21 mọ́tò dẹ́nkudẹ́nku mọ́tò olówó iyebíye ni àjọ custom dá padà fún ìjọba Canada o wọ́n ní àwọn ṣẹṣẹ́ ìwádìí àwọn sì rí wípé Canada ni wọ́n ti kó wọlé wọ́n ní Canada náà ti kó wọlé wọ́n sì ní wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ wọn ní Canada ni wọ́n wá gbé wọ Nàìjíríà mo ní bẹ́ẹ̀ nígbà tán jí nǹkan Canada báwo ni wọ́n ṣe ráàyè gbé wọnú ship Canada immigration wọn náà mẹ́ẹ̀ o ṣùgbọ́n immigration custom Nàìjíríà ti help wọn báyìí wọ́n ní àwọn mọ́tò táwọn boys wọ́kẹ́ rẹ̀ tí wọ́n jí ní Canada tí wọ́n síìpù rẹ̀ wá sí Nàìjíríà wọ́n ní mọ́tò Tòkunbọ̀ tí wá ṣòro rà báyìí o ẹni tí ó ti ẹ̀rọ àwọn mọ́tò yìí yóò jò lówó torí wọ́n ní gbogbo àwọn tán mú náà ibi tán ti rí mọ́tò yìí mo ní ṣé mọ́tò nìkan lẹ rí ni ẹ̀rí èèyàn mú wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbà lọ́wọ́ wọn wọ́n ti rà á wọ́n ti kówó lẹ̀ àwọn náà lùsì báyìí ẹ̀rí gbà lọ́wọ́ àwọn boys kankan wọ́n ní Lẹ́kí àtàbújá mo ti ẹ̀ ń wò kan ń bẹ̀ tó fẹ́ jọ kinní báyìí
ó fẹ́ jọ Aston kí ni wọ́n pè ná mọ́tò burúkú kan báyìí tó ń wọ́n bíi wọ́n ní ó ti ẹ̀dá tí custom gbégbèsè yìí torí ara tí àwọn orílẹ̀-èdè òkè òkun tó fi mọ́ deny àwọn ọmọ Nàìjíríà ní visa rẹ̀ àti pé bó bá ti mú green passport dání ó ti rógo láì wọṣẹ̀lẹ̀. ẹ bá ń jù sílé agbára ẹjẹ́ agbọ́ràn lẹ́nu ọ̀gá wọn ní pápápá àròjọ mùsùlùkùn. The success of Operation Hot Wheels highlights how effective partnerships strengthen our collective capacity to combat transnational crime in today's interconnected world. As we prepare to hand over these vehicles to our colleagues, the Canadian authorities, our actions today must send a clear and firm message to criminal enterprise, entrepreneurs, and bodies all over the world. And the firm message is that Nigeria stands resolute against criminal networks, and our borders will not serve as transit points or safe haven for stolen vehicles or any form of illicit goods. We will continue to work tirelessly with our international partners to protect our economy and preserve our national integrity. ó dá nígbà yẹn jẹ́ agbẹ́dó lọ níbi tí agbẹnusọ ìjọba tuntun tó ṣe dálẹ̀ lẹ́dọ́ tó ti sọ àwọn àṣírí kan nípa ohun tí Obaseki tó ṣe orúkọ rẹ̀ wọ́n máa ń bẹ́ lẹ́nu mi pẹ̀lú mọ́tò tó 500 ọgọ́rùn-ún márùn-ún tán náà ń wá tán tí ì rí o ẹ̀ ń bá wa rí o ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ àwọn àṣírí tó tú kájọ fi ti ara wa gbọ́ èèbò ló sọ àmọ́ ṣàtótónu sí láàrin báyìí bá gbà wá ó yá pápápá. Okay, if you recall, before the swearing in, there was a committee set up by the Obaseki administration, a transition committee, where they had hoped that both parties would be open, tell each other the liabilities they will inherit, and also talk about the assets they will be passing on to the new government. But unfortunately, the last government was economical with the truth, wasn't coming forth with what was on ground. And before then, there had been claims about property, facilities, and other investment belonging to the state government. But as soon as the governor came on board, he still could not understand or decipher what was available, what was the liability. Nothing of such was handed over to him. So in order to stand on a good footing and start well without making serious mistakes, he needed to set up a committee that would verify the asset of the states, his stakes in different companies within and outside Nigeria, to also know what to tell those people to say, okay, this is what I inherited. So that they need to verify what is on ground as against what was being peddled by the last Obaseki administration. So basically, that's what the committee plans to do. So far, the committee sets up to recover vehicles. So this morning, from the findings that I made, they had recovered about 10 vehicles. And this conversation I had with the chairman of that committee, he said that the initial figure of 200 was understated, that there are almost 500 vehicles that are still missing. And as of yesterday, they had traced about 21 of those vehicles to the house of a very top appointee of the last government. Another one, about 15, traced to the house of another. And in the coming days, they intend to legitimately recover these vehicles and other assets belonging to the states, so that people who are in government will have something to use to work on behalf of the people. As I speak, a key number of persons or key appointees of the new government do not have even basic vehicle to move around because nothing was inherited as when the governor took over about a fortnight ago. ẹ ń gbọ́ ìwà olè àwọn gómìnà nu tí Obaseki ṣe rè ó palẹ̀ gbogbo ẹ̀ mọ́ bí ẹni pé ogún bàbá rẹ̀ ni kò mú nǹkan kan wọnú inú ilé ìṣèjọba ó sì palẹ̀ gbogbo ẹ̀ mọ́ wọ́n ń trace 15 cars sí ilé ìkànnù wọn wọ́n ń trace 21 sí ilé ìkànnù wọn ṣùgbọ́n àwọn èèyàn PDP tó Obaseki náà wọ́n gbẹ́nu wọn falágbàfọ̀ ọ̀nà náà bá jáde wọ́n ní 14 days rèé tí Ọ̀pábọlọ ti gorí oyè wọ́n ló ti ná 30-something billion naira fún àwọn tó gbé gorí ìjọba bóun náà ṣe mọ̀ ẹ rí i pé àwọn aráàlú ní forí fa àwọn aráàlú yìí náà sì tún jáde báyìí tán máa ní kán wá dìbò tán mọ̀ pé 500 naira lé wọn lọ́wọ́ ta ló wá gọ̀ nínú àwọn aráàbí torí practically kò sí ẹni tí ó mú Obaseki tó bá yá ìwọ̀nba tán bá lè rí gbà lọ́wọ́ rẹ̀ tán bá trace dọ́dọ̀ rẹ̀ wọ́n gbà lọ́wọ́ rẹ̀
odidi 500 cars 21 ńlẹ̀ ní gàrájì èèyàn kan nínú yáàdì ẹ̀ láì ta mọ́tò. It's a pity for Nigeria ti tán ẹ mọ́ tanra yín. Eléyìí tó ṣe débẹ̀ yìí náà yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pá bọ̀ lórúkọ rẹ̀ ń tiẹ̀ mọ́. Ìmọ̀ dẹ́rù bá mi kò ta sánsán létí rárá. Ọ̀pá bọ̀lọ̀ dàbí ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀. Ó dá ẹ káàbọ̀ padà o ní báyìí ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ ààrẹ Tinubu káwọ́ bọ́n ṣe gbọ̀n lálejò ní orílẹ̀-èdè France àròjọ mùsùlùkùn wẹ́ẹ́ ẹ tẹ̀sílẹ̀ agbára àfẹ́ pẹ́ rárá lórí ẹ̀. Ó dá Paris láwa Paris náà mọ̀ ń pè mí náà mọ̀ ń pè Paris tẹ́lẹ̀ wọ́n ní kò sí ẹ̀sìn bẹ́ẹ̀ mọ̀ pé mọ́ Paris láwa yìí ní ibi tó ń pè ní Invalides Complex Memorial Museum tó sọ wípé wọ́n ní story ó bá story dé gan wọ́n níbẹ̀ ni wọ́n ti kí ààrẹ Tinubu àti ìyàwó wọn káàbọ̀ ẹ̀rí bọ́n ṣe na kínní lẹ̀ tó gùn pọ̀lọpọ̀lọ ológáwo ààrẹ náà ló fẹ́ bọ́lẹ̀ yìí o lórí gbogbo ìròyìn tá a ti mú wá fún yín lánàá ni a ní kámọ́sá láì mú bí ọ̀rọ̀ ṣe lọ àti fọ́nrán rẹ̀ wá fún yín kẹ́ ẹ lè fojú ara yín rí kẹ́ ẹ fojú ló ń jẹ ààrẹ Tinubu náà rèé ó yá ẹ kámẹ́rà dáa kó so àbọ̀n nìkan ni ẹ dúró de ìyàwó yín ẹ mọ́ rí bàbá àgbà ti dé ó dà wọ́n ní bẹ́ẹ̀ bá dé Russia ẹ̀yin náà bá wọn rọ́ sí bẹ́ẹ̀ bá dé France náà ẹ ṣe bí àwọn ti Faransé ọmọ àti bàbá náà pàdé ara wọn torí ọmọ èké ni Macron bó tiẹ̀ jẹ́ wípé tó náà fẹ́ wọ́n lágbàlagbà bí arúgbó lòun náà fẹ́ ó jù lọ dáadáa ṣùgbọ́n kò sí ti fi ń ṣèyàn lọ́rọ̀ kan gbogbo ọ̀rọ̀ àjọsọ bí nǹkan ó ṣe sẹnu rẹ̀ bí nǹkan ó ṣe dáa mo kàn lérò wípé gbogbo bọ́n ṣe kúrò ní Níjẹ̀ kì í ṣe wípé bóyá wọ́n wá fẹ́ padà sí Nàìjíríà láti wá kó bá Nàìjíríà torí Níjẹ̀ lé wọn tefetefe ni o kó wọ́n jẹ́ wípé wọ́n fẹ́ gbẹ̀yìn kò lè wọlé gbogbo nta àti ẹ̀rí àwọn kan ń kán wọ́n ń kọ́ ẹ́mbásì jàǹrànjàǹràn sí Nàìjíríà àwọn UK náà agbàlejò ìkànnù sẹ́kítírì wọn láìpẹ́ yìí àfi bá a tún ṣe gbọ́ àwọn náà tún ti kọ́ ibi tí wọ́n ti mọ̀ gba físà jàǹrànjàǹràn náà ni kọ́lọ́n ṣàánú wa á ní àfihàn yín ni o pírẹsidẹ́ǹtì yín ò sì lé. ṣùgbọ́n àwọn Nàìjíríà kan ti ń sọ pé bóyá lẹ́yìn ìtàn bá tún dé ẹ̀ tún gbọ́ pé wọ́n tún yáwó kan dé owó kan wọ́n tún ti yá owó kan gbèsè kan àwọn ará bíi sì mọ̀mọ́ ṣe ń fowó túyàn lójú tán fi gba ògo lọ́wọ́ èèyàn. ó dà ní ìríjú báyìí lọ nínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlú oríyànṣẹ́ ọlọ́mẹ̀ṣẹ́ ọ̀hún àtàgbẹ́jẹ́ náà akọ àìbínú àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwa àmọ́ fẹlẹ́ ìṣe lọ lónìí ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà Sanwolu èmi náà ní ibà kọjọ́ abẹ́ǹkò ibà sísọ lójú eégún èmi náà ní ibà lọ tààràtààrà go straight to the point tó bá ti dọ̀rọ̀ òótọ́ àtòdodo kákanjọ́ abẹ́ǹkò ká sòdodo fúnra wa wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹkọrọ ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ alálàyé àmọ́ yàmbíyà sọ̀hún ni àwa ìfárí apá kan dápá kan sí àmọ́ túṣu désàlẹ̀ kòkó ní báyìí ẹ bá pín kó kálé kó kákó ẹ mọ́ bá kọ àmọ̀ràn yín sábẹ́ kọ́mẹ́sẹ̀ sàn mo ti tíkù yín lónìí ìbá gbé wọn débẹ̀ ìbá Sanwolu èmi náà ní ìbá kéde fún Yorùbá Nation bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé amú ìròyìn kan wá fún yín lánàá látọ̀dọ̀ àwọn ọ̀dọ́ Yorùbá Nation á tún tẹ̀sí ní ìsìn ká tó mọ̀ lọlé ẹ bá ń tẹ̀sí ilé agbára ká tún sáré mójú wa débẹ̀ ká gbọ́ gbogbo ìpàdé bípàdé ó ṣe wá ẹ ti mọjọ́ wọn lọ́jọ́ sátidé ni ó wáyé sátidé tí ń bọ̀ náà ni gbogbo pátápátá wọn ní ká péjú ojúbọ́dọ̀ wọ́n ní bójú bá yọjú ohun wọ́n yẹ o ẹjẹ́ àjọ pèsè o àwọn fẹlẹ́ ṣe lọ lẹ́yìn náà tí n bá ti dágbére tán á tẹ̀ fọ́nrán yẹn sí bye bye goodbye ire láti pàdé lọ́la o ẹ bá pín kó kálé kó kákó ó yá ẹ bá ń tẹ̀ fọ́nrán yẹn sí ilé agbára káfí ṣe kò kárí àlùwàlà ó dìgbà á pàdé lọ́la. Next level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. ẹ gbọ́ kí ló yẹ á ṣe ọ̀nà wo ló yẹ á gbà àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé ló ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò ètò ọrọ̀ ajé ọrọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé. ẹ já pàdé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kejìlá déédéé aago 3 ọ̀sán Yorùbá Nation Style lábẹ́ àkóso bàbá wa Emérítọ̀ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 827 041
09130 passcode sì jẹ́ 567100. fàlàyé síwájú sí ẹ kàn sí www.yorubanationyouth.org. bákan náà ni ẹ kàn sí Dr. Zabi aka Ayé Ọpẹ́yọ tí wọ́n jẹ́ Yorùbá World Media President. Comrade Ọláolúwa Adéníyì aka Baba Lẹ́kìtì home base chairman Yorùbá World Media. Comrade Ọláyọmí Kóìkì popularly known as Kóìkì Media. Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa known as Lady K. bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Akalamagbo TV tí wọ́n jẹ́ Spain coordinator. Comrade Kẹ́hìndé Lawal Spain coordinator too. Comrade Fásọmí Táíwò Kíkọ́lọ́mọ Kuwait coordinator. Comrade Ilésànmí Fọlọ́wọ́ Germany coordinator. Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá Greece coordinator. Comrade Ọládèjì Kabir Benin Republic coordinator. Comrade Asake Ade TV Morocco assistance coordinator. Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel Italy coordinator. Honourable Taofeek Ọlárẹ̀wájú Àjàó Egypt chapter coordinator. Comrade George Ọlátúndé Dáṣọ Ghana coordinator. Comrade Táíwò Ọpẹ́yẹmí Germany coordinator too. Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá South Africa coordinator. Comrade Comfort Délé Maryland coordinator. Comrade Bádéjọ Abíọ́dún Ismail Morocco coordinator. Comrade Abíọ́dún Salau Canada coordinator. Honourable John Abídèmí Akínṣẹ̀tẹ̀ Mauritania coordinator. Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán Libya coordinator. Comrade Táíwò Ọládìran Ọládipúpọ̀ Àtà coordinator. Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip Mexico coordinator. Comrade Bọ́lá Adé UK coordinator. Comrade Noah Sanusi USA coordinator. fún àǹfààní àwọn èèyàn wa nílé kàn sí Comrade Suleiman Akeem Lagos state coordinator. Comrade Digun Ọláníyì JP Ọ̀yọ́ state coordinator. Comrade Badmus Bọ́lájí Abíọ́dún Ògùn state coordinator. Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi Kogi state coordinator. Comrade Imran Abdul Fatai Adeleke Kwara state coordinator. Comrade Adéwálé Abídèmí Saheed Ọ̀ṣun state coordinator. Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú Èkìtì state coordinator. Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìdé Ondo state coordinator. kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọn lọ tààrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adéníyì known as Ọmọborí Owó Media tí wọ́n jẹ́ assistant national youth leader in all diaspora àti United Arab Emirates chapter coordinator lórí +971 503 430 843 àbí Engineer Lamid aka Yagboyaju technical director Yorùbá Nation Youth lórí +971 525 261 442. Comrade Oyegun Olúwamáyọ̀wá aka Omeyo Southwest coordinator wọ́n ti jẹ́ home based youth leader lórí +234 703 717 3355 àbí Prophet Ayọ̀délé Olúgunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation national youth leader in all diaspora lórí +1 803 846 1116. ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé ní ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde Prophet Ayọ̀délé Olúgunlolúwa lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.